Mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́ ẹ̀dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa lẹ́ẹ̀kan sí pé Yorùbá nation must come. Yorùbá nation must kíni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Yorùbá nation must come. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ náà ní sí pẹ̀lú ìyá rẹ̀. Ẹgbẹ́ wọlé ṣàbọ̀tì. Ẹ bá ń kí bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ bá ń kí olóyè Ìgbòho. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Yorùbá nation campaign. Àwọn tó bá ní à ń ṣeré ẹ máa sọ fún wọn pé à ń ṣeré náà ni, tó bá yà adélẹ̀ lérí ojú gbogbo wa náà ló máa jà. Mò ń bọ̀ mo ì tí ì dé. Gbóhùn sókè. Náà lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkú olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Ìgè-Àdùnbí kẹ́ńtò kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbá ní London Rail Bus gbé àwọn àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho. láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447 570 320 030 Ṣọlá Kòkòdọ̀kú lórí +353 863 375 537. Bákan náà ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSZ pẹ̀lú Yorùbá àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkú wípé ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún a sì ń ṣàmọ́dún aṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Campaign ìbéèrè tí mo fẹ́ béèrè nírọ̀lẹ́ yìí ni kí ni ìwọ mọ̀ nípa Yorùbá nation àti pé ìwọ tó ì tí darapọ̀ mọ́ kí ló sì dé tó ń fà sẹ́yìn. What do you know about Yorùbá nation? Kí ló mọ̀ nípa Yorùbá nation fún ìwọ tó ń gbọ́ mi? Tá bá ní Yorùbá nation kí ló sọ nípa ẹ̀ àti pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí darapọ̀ mọ́ why have you not joined the movement? Kí ló ń dá yín dúró? Òun ní ìbéèrè. Ẹ gbọ́ wọlé share button ẹ kúrọ̀lẹ́ gbogbo lé àti dé bí a ṣe ń dé. Ṣé ká kọ́kọ́ jó díẹ̀? Ó dáhùn pé jó wù mí jó lálẹ́. Mo gbọ́ àwọn orin kan nígbà tí mò ń bọ̀ lórí A1 ní ìrọ̀lẹ́ yìí. Mo rí pé àwọn orin kan wà tí mo play tí mò ń gbádùn. Mo kí iṣu ẹ kó rí bẹ́ẹ̀. Mo ń gbádùn program yẹn lọ kémi náà tó bẹ̀rẹ̀ ilé. Mo kí gbogbo àwọn medias wa. Mo kí bàbá lẹ́kìtì. Mo kí gbogbo àwa tí à ń báṣẹ́ lọ tí a jẹ́ kó sú wa, a dẹ̀ jẹ́ kó rẹ̀ wá, a dẹ̀ jẹ́ kíyàn kankan distract wa torí tó fi ṣe ní pọ́ distract wa. Wọ́n rí pé ìrìn àjò yẹn ti ń lọ bó ṣe jẹ́ kó lọ. Yorùbá nation kí ni máa sọ no going back. Mo kí bàbá Akíntóyè, mo kí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n ní Yorùbá nation must come and it must not be derailed. So ẹ gbọ́ wọlé share button bẹ́ẹ̀ ṣe ń wọlé ní
ẹyọ kọ̀ọ̀kan kí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé we have a role to play. Iṣẹ́ tiwa náà ni pé ká jẹ́ kí Yorùbá nation kó máa tẹ̀síwájú. Èmi ti ń prepare ẹjọ́ tèmi máa jọ́ October 12 torí tí bá ti ń rólóyè nínú rally yẹn inú mi á máa dùn. Ìwọ náà ṣòfẹ́ rí olóyè máa bọ̀ ní October 12 níwájú BBC. Mo kí olóyè, mo kí gbogbo àwọn elétò tó ń tò ó. Ó yá. Alágbára máa ń mèrò wà. Alágbára tó sọ pé òun o agbára tóun ní ọwọ́ Ọlọ́run ló wà. Àmọ́ lórí ìrìn àjò yìí òun ò padà lẹ́yìn wa. Gbóhùn sókè. Àwa ara wa la máa gbára wa sílẹ̀. Ẹlòmíì rò pa Amẹ́ríkà ló máa gbà wá sílẹ̀. Àbí mo kí ẹ Dizzy Man, máa kí ẹ dáadáa, mò ń bọ̀. Rahim Abbas, mo kí ẹ gbọ́wọ́lé share button. Friday ni àwa ti bẹ̀rẹ̀ fàájì látàlẹ́ yìí títí dàárọ̀ ọ̀la. Gbóhùn sókè. Kí ló sọ? Ó ní àwa la máa ṣe kí. Ọ̀rúnmìlà ló ṣe kí ni? Àwọn ọmọ Ọ̀rúnmìlà wọ́n gba gidi lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀túlé wa lọ́wọ́,
wọ́n ní ká lọ máa manage Nàìjíríà ẹ̀rí ìfanimọ́lẹ̀ ayé kí ló sọ brọ́dà mi kí ló sọ ṣé kí n fẹ̀gbẹ́ lọ báyìí àbí kí n mẹ́gbẹ́ lọ báyìí òyìnbó gbé gidi wá sí UK wọ́n gbé gbẹ̀dúgbẹ̀dú wọ́n gbé fèkì lé wa lọ́wọ́ gbóhùn sókè kí ló sọ. ìgbà tí wọ́n ti kú bá mi. ṣé òfin bọ́ lóko ẹrú ni gbogbo èèyàn lágbàáyé ló fẹ́ bọ́ lóko ẹrú torí míyàn bá wà nù oko ẹrú tó tètè bọ́ ò ní máa róúnjẹ jẹ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ò ní máa rómi mu ò ní ríná ò ní rí education wàá máa ṣiṣẹ́ POS wàá máa lọ́wọ́ kadà ìdí àá máa gbóná o fẹ́ ṣe Uber kò sówó Uber kò sí mọ́tò kò sí ID card kò sí identification báńkì yá yín lówó owó lápò lẹ̀ ń yá owó gbọ́múlé kí ló sọ gbọ́múlé gbóhùn sókè. a máa gbára sílẹ̀ o lọ́ra sọ sílẹ̀ Abíọ́lá Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. àwọn Yorùbá pátá bẹ̀rẹ̀. ètò ò bá lọ wá lọ́któbà 12 ó máa mísò ó wà ní UK à ń pariwo pé October 12 ó máa lárinrin afẹ́fẹ́ káwọn ọmọ òyìnbó mọ̀ pé àwọn ọmọlúwàbí là ń lọ yìí tá máa jó tá máa àwọn ìmọ̀jẹ̀jẹ̀ àwọn ìyá yẹn àwọn ìyá wa tá máa fẹ́ ẹgbẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí ẹgbẹ́lẹ́gbẹ̀ẹ́ ó bá fẹ́ ra fleece ó wà £25 ní kò ń ṣọ̀fẹ́ tó o bá wá fẹ́ ra aṣọ ní tó bá ní máa wọ̀ bọ̀ ẹ̀yẹn ní London ní BBC Broadcasting House tó ti máa ló máa dún pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ èmi àti gbẹ̀dú tuntun sọ̀rọ̀ nírọ̀lẹ́ iṣẹ́ ń lọ lọ́tún lọ́sì àwọn surprise package kan máa jáde ní October 12 ó jẹ́ wá darapọ̀ mọ́ wa ìbéèrè tí mò ń béèrè nírọ̀lẹ́ kí ló dé tí wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá Nation ò láìka ojú àwa tá à ń ṣe ojú ta ló fẹ́ ojú King Charles ò ní sọ̀rọ̀ Yorùbá Nation gbóhùn sókè àwa. ìyẹn ọkùnrin tó kù lé láyé pé lápọ̀ ni Sunday Igboho. ọkùnrin ló ń pè lọ́kùnrin tí kò bá sọ́kùnrin lé mọ́ Ìgbòho lọkùnrin tó ń bẹ nílé gbóhùn sókè. bó ṣe ṣe lọ gbogbo ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí rẹ̀ ọkùnrin tó kù lé. a máa sọ fún Ìgbòho pé ní October 12 ní UK à ń bẹ lẹ́yìn ẹ̀ October 12 àwọn Europe ń bẹ lẹ́yìn ẹ̀ àwọn kan ti ra ticket láti America àwọn ti Canada àwọn ti Dublin ó máa ṣẹlẹ̀ nítorí pé kí ni a ti wà nínú ìyà for too long inú ìyà tá a wà yẹn àsìkò tó ta gbọ́dọ̀ bọ́ nínú ẹ̀ a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ bọ́ nínú ìyà yẹn bóyá bóun sókè kí ló sọ. pípẹ́ lakọ́ni Professor Banji tó ń jẹ́ Adétóyè o. bàbá dáadáa nígbà tí dádì tiẹ̀ wà ní 89 iṣẹ́ òní dádì tiẹ̀ ń ṣe dádì tiẹ̀ ṣì ń pariwo Nàìjíríà ó jẹ́ lọ sọ fún dádì ẹ pé a máa fún ọ ní poison kan máa lọ ẹni tó bá wà ní 70 mo mọ̀ọ́mọ̀ kápẹ̀ síbẹ̀ ní o 70 tó bá sọ fún yín pé Nàìjíríà máa da ó jẹ́ ká fún yín ní poison kẹ́ máa lọ kẹ́ lọ dúró dè wá lọ́run kẹ́ lọ máa dúró dè wá lọ́run 70 years old man 70 years old woman 70 years old ó sì ń sọ pé ká wà nù Nàìjíríà after tó ti ṣe 60 ó ju Nàìjíríà lọ a 70 years old person ó ju Nàìjíríà lọ because Nigeria is not 70 years triple DRS mo rí mo kí Ọlákúnlé ìyá mi Margaret Ìbíjọkẹ́ ijó èmi mo ń prep sílẹ̀ ní torí ta bá ti gbẹ́nu lé September torí tí September bá ti ń lọ towards the end à ń lọ mọ́ October tíkẹ́ẹ̀tì sì wá o bàbá mi kan ṣe pè mí wọ́n ní Kóìkì mo máa send owó sí ẹ méjì ni mo fẹ́ méjì lèmi àwọn ará èmi ò rẹ́yọ kan méjì tíkẹ́ẹ̀tì ni máa rà ẹ̀yin tẹ́ wá Nàìjíríà ẹ̀yin má wọ́rì ẹ fi iṣẹ́ yẹn lẹ̀ fáwọn àtàwà ní UK mo ní láti ta máa ti break Nàìjíríà láti ta láti máa fọ́ Nàìjíríà torí pé a máa sọ fún Nàìjíríà pé a máa fọ́ láti ta mo kí ẹ brother mi Azeez Sikiru mo ti rí ẹ ń bẹ̀ a máa ní Kóìkì wa máa sọ pé ògbọ́ Yorùbá
ìwọ tó gbé lọ́dọ̀ alájà Edu wọ́n relate mọ́ no àwọn ló fẹ́ àwọn family papa SL Edu lẹ́pẹ́ ọ̀dẹ̀ family tó dára gbogbo wa ti jáde Nàìjíríà ló sọ gbogbo wa di ká máa wò pàtó bí nǹkan tí nǹkan ṣe wá nǹkan kan ṣe wá ìran tó dá ní ìdí ìgílé tí olúkálukú ti jáde tí wọn náà bá wà lọ wo history bàbá ẹ àti mọ́mí ẹ wàá rí pé ó jáde dáadáa nínú ilé tó dáa Nàìjíríà ló jẹ́ kó máa wò pàtùpàtù dá kúrò ní Nàìjíríà within 20 years tó bá sọ fún ẹ pé kó lọ Europe wà ní kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀ nígbà tó wà òkè nínú ilé Nàìjíríà ló sọ gbogbo wa di ibi tá a wà yìí ẹgbẹ́ wọlé ṣé àbọ̀tì oníbàjẹ́ fún ẹ Síkírù àbí Ṣákírù brother mi Azeez ó dà pé mo fẹ́ rìn wáyé ìròyìn kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ó yá padà sẹ́yìn ṣe ẹ rò pé nígbà táwa sí ná club tí DJ bá ti ń gbọ́rin lọ wá ní DJ rewind mo kí Adékọ́lá Ṣọ̀gbọ́n àwọn òfìkì èèyàn 5 péré ló máa fún mi lófìkì nígbà tásìkò bá tó èèyàn 5 péré nílùú yẹn máa fún mi tí mo dẹ̀ mọ̀ pé tí bá ní kó fún mi ní 5 yẹn ó dàbí ìgbà tí yàn gbé 1 million dání ni ṣe rántí pé nígbà tí wọ́n máa pa Goliath ẹ sọ ebéyìí tẹ mọ̀ tán Jésù ẹ kọ sínú kọ́mẹ́ǹtì nígbà tá a máa pa Goliath báwo la ṣe pa ìwọ tó ń rò pé Nàìjíríà máa dé pẹ̀lú gbogbo yín DSS máa lé yín mú síkí àsọpá àǹjà ni àjà náà ọ nígbà tá a fẹ́ pa Goliath nígbà tá a máa pa Goliath tí David ṣé David ni tí mọ̀ tó ń bọ̀ nígbà tí David tó fẹ́ pin mọ́mọ́ kí lẹ sọ nígbà tí David fẹ́ pa Goliath kí ló fi pa mò ń béèrè ní o Peter Pan mo kí ẹ ń bẹ̀ ẹ jẹ́ ká DJ rewind nígbà tí mo sì máa ń ná club tórin yẹn bá ti ń lọ tó ti ń dùn wàá sọ DJ rewind àwọn ní if anybody wan rewind raise your hands up àwọn ọmọ club àti gbọ́wọ́ sókè ìran Yorùbá ló ń ṣe fàájì nísàlẹ̀ Èkó ní Ìgàngán l'Óṣòdì ó wá di pé àti ra ọtí mu gan fún yín rówó jẹ pepper soup àní báwo la ṣe pa Goliath ìwọ tó ń rò pé Nàìjíríà go deal with everybody mo ní a máa fọ́ Nàìjíríà mo ní àwọn òfìkì èèyàn 5 ni wọ́n ní ó máa fún mi nígbà tá a bá ti rẹ́dì àwọn tó kù àwọn àánú ilé wa máa kúkú sì ń bẹ níbi tó wà ọmọ Yorùbá nǹkan sì ń bẹ nílẹ̀ Yorùbá gbogbo nǹkan la máa fi jà a máa pe ewé báyìí a máa dèèyàn a máa bá yín jà torí pé ìkànnì yín ẹ wá sọ gbogbo wa ẹ fẹ́ sọ wá dolòṣì ẹ fẹ́ sọ wá di atọrọjẹ ọmọ Yorùbá máa tọrọ jẹ we will deal with everybody ẹ gbóhùn sókè tó bá lè jó nínú ilé ẹ ìwọ náà má kọ̀ lọ kíkì ìyàwó ẹ ní o kó má lè ẹ kúrò nílé gbóhùn sókè. gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dá lóró Yorùbá nation mọ́. kò ní bàjẹ́ fún dizzy man mo ní a máa raise owó fún Àṣàkẹ́ $500 owó tó kéré ni owó tó kéré nu owó dizzy man náà sọ pé òun support pẹ̀lú £100 fún Àṣàkẹ́ ní 50 àwọn tó ń ṣe Yorùbá nation lọ́wọ́lọ́wọ́ ní Agége ni o ẹ ti ní £50 lọ́wọ́ mi ẹ convert ẹ̀ sórí tó bá jẹ́ ní náírà máa pè yín ẹ̀yin ti ní £50 wọ́n ti send ẹ̀ sí mi owó yẹn kọ́ la máa fi lọ sókè owó níta wo ẹ̀gbọ́n mi kan l'Amẹ́ríkà April lọ ti send message sí mi pé kí n send account àwọn fẹ́ fún mi lówó April àná ni mo ṣe rí message yẹn nígbà tí mo dẹ̀ send message sí wọn wọ́n ti credit account mi ní Nàìjíríà owó ọ̀hún gan ó tútù lọ bó àdúpẹ́ fọlọ́run mo ní Yorùbá nation táwa gbé dání pẹ̀lú orúkọ Olóyè Ìgbòho a máa fi jáwó náà ni a máa fi jáwó nígbà tí èèyàn fẹ́ fún yàn lówó láti April a wà ní August April wọ́n ní send your account let me give you money helicopter bye helicopter máa ń wá criminal tó bá dọ̀la táwọn Premier League máa play wọ́n máa rí helicopter wọ́n máa fò torí ó ń record látòkè yẹn bí wọ́n ṣe mọ bí Boko Haram wà ní Nàìjíríà léèní ni kò yé wa
bí wọ́n ṣe mọ̀ ṣé ti gbẹ́ni tó ó ti gbọ́ mo ní sọ́lódé òyìnbó ọmọ Yorùbá kan lábẹ́òkúta ó ti fokùn sọ́rùn ó ti bá tiẹ̀ lọ ó ti parẹ́ ìyẹn tún ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni o ìyàwó ẹ̀ wọnú ilé ló bá pé baálé mi ẹ̀ bá má ṣe yẹn ibi táwọn olùsìn yẹn tí gbogbo wa dé nìyẹn mo ní sẹ́ ẹ máa sá 440 nígbà tásìkò bá tó 440 bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn Yorùbá tó kù pé kí ló ṣì ń dá yín dúró ẹ ṣì ń wá Nàìjíríà tó máa wọ́ọ̀t gbóhùn sókè a sì ń jó lọ́wọ́. gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wájọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation must stand. kí lẹ sọ mọ́ mi Margaret Bíjọkẹ́ wọ́n ní a boy younger to his grandson ó ju òkúta lu Goliath rò pé òkúta lásán ni òkúta tá a máa ju òkúta lọ sórí Olúmọ̀rọ̀ kìyẹn à sọ di kékeré à jù báyìí à fọ gbogbo orí yín dànù ẹ rò pé ìbọn la fẹ́ fi jà náà ìbọn kẹ̀ a ti ń fi Jésù jà lọ́wọ́lọ́wọ́ torí pé ẹ máa para yín tàn yín politicians yẹn àwa gbé àwọn onílẹ̀ gbogbo tí ẹ fún wọn jẹ wọ́n sọ fún wa pé ní 1956 was the last time tó fún Ọ̀ṣun Òṣogbo tó fún ní nǹkan tó yẹ kó máa jẹ 1956 ẹ wá ń ṣàdúrà nínú Ọ̀ṣun Òṣogbo àdúrà yóò gbà mọ́ wọ́n fún ní gbogbo tó yẹ kó jẹ ní èèwọ̀ ló ń fún jẹ àwọn lòṣó lórí burúkú gbogbo àwọn politicians àwọn òyìnbó ló sọ fún wọn pé ẹ má fún Ọ̀ṣun Òṣogbo lóúnjẹ mọ́ o torí pé tẹ bá ti fún lóúnjẹ àwọn èèyàn máa bí wọ́n máa rẹ̀ wọ́n máa ṣe gbogbo ẹ̀ wọ́n wá ní kó stop ẹ̀ 1956 gbogbo ètùtù tó ń ṣe lé Ọ̀ṣun Òṣogbo òfútù fẹ́ tẹ̀rí o 1956 ó wà nínú nǹkan tá a ti kà 1956 ni wọ́n stop láti fún Ọ̀ṣun Òṣogbo how many places bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n fún nǹkan tó yẹ kó máa jẹ àbí ẹ wá ń pé ilẹ̀ Yorùbá ò gbé wa wọ́n ò fi jẹ́ kó gbé wa ni a máa lé gbogbo yín léré gbóhùn sókè. gbogbo Yorùbá pátá gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wájọ. ẹ ní sùúrù ṣé Yorùbá tó wà nínú ilé nìkan ló náà fẹ́ lọ àwa tá wà níta fẹ́ lọ èyí tó wà láfíríkà fẹ́ lọ èyí tó wà nínú Nàìjíríà fẹ́ lọ Nigeria is a failed country. Nigeria is a failed country. Yorùbá ò nídìí Nàìjíríà mọ́ nílò ayé wa. A nídìí Nàìjíríà mọ́. Gbogbo ẹni tó bá ń sọ pé àwọn sì fẹ́ Nàìjíríà, criminal ni wọ́n, olè ni wọ́n, pastor ni, babaláwo ni, oníṣẹ̀ṣe ni, àfáà ni, olè ni yín. Gbóhùn sókè. lápárapọ̀ dá dúró Yorùbá nation must stand. gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wájọ wá lójú. Mo sì ń kí àwọn òfìkì kò ń ṣe pé tẹnu èèyàn márùn-ún ló máa fún mi nígbà tí bá sọ pé ó ti tó afẹ́ gbéra èèyàn márùn-ún ni wọ́n máa fún mi ní ìlú kan tó ń pè ní òfìkì nílẹ̀ Yorùbá kúkú sì ń bẹ àwa pé àwọn àfáà kan àwa ní àfáà ó yá ẹ wọlé alúwà ẹ̀yin ò gbọ́dọ̀ tún rí òrùn àwa ń lọ jà báyìí ẹ̀yin máa jáde kẹ́ máa bá wa pe Ọlọ́run kẹ́ máa fa tẹ̀sùbà kí oríṣiríṣi àǹjọ̀nú máa tẹ̀lé wa tó bá yìnbọn kò ní ràn wá ẹ rò pé là ń ṣe ẹ jẹ́ ká kọ́kọ́ create awareness ká prepare àwọn èèyàn torí àwọn èèyàn ní ká jáde mo ní ẹ má jẹ́ ká rush jáde torí pé tá a bá ti jáde nísìn wàláì tàláì súnmọ́ bí láì kò sí no going back mọ́ that will be the final straw ẹ jẹ́ ká sì máa lọ ṣe awareness kékèké door to door bọ̀ nígbà tí olóyè bá ti ní hẹ́ẹ́ tolóyè bá ti ní hẹ́ẹ́ tí bàbá kíndé bá ti ní hẹ́ẹ́ gbogbo wa jáde tán títí tó máa fi fún wa ní Yorùbá nation ní wọnú ilé wa a máa dáná lójú títì a block everywhere kò sí flight kankan tó máa kúrò nínú airport mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín bó ṣe máa rí nìyẹn port authority kò ní ṣiṣẹ́ we will stop everything nílẹ̀ Yorùbá kò sí kankan tó máa ṣiṣẹ́ àsìkò yẹn ń bọ̀ ẹ má negotiate pẹ̀lú wa bí ẹ̀yà wèrè sórí ni à sọ fún yín pàwọn gan ní síwín lórí àti port authority o àti airport o anybody ò ní wọlé anybody ò ní jáde ká máa fi gba country wa ẹ ń ṣí èrè ẹ fẹ́ káwa máa jìyà labroad káwọn tó wà lé máa jìyà ẹ ní kúure ìbọn bastard. lápárapọ̀ dá dúró Yorùbá nation must stand.
àwọn ọmọ ẹ̀dẹ̀ pọ̀ ẹ̀mí ni wọ́n lásìkò yẹn tó ẹ̀ ń ṣe èrè ẹ̀ fi àjà àwọn èèyàn wa nínú ilé ẹ̀ gbáwó application ẹ̀ tàwọn ọmọ ẹ̀ wọ́n ní ká dákẹ́ kò ní sí anything tó máa ṣiṣẹ́ ní gbogbo Lagos yẹn we shut everything down bẹ́ẹ̀ ni mo sọ fún yín díẹ̀ ni ṣẹ́ni ẹ̀ sínwé lórí ni ẹ fẹ́ máa ṣèjọba wèrè lórí ẹ fẹ́ máa ṣèjọba òfò lórí ìjọba 25 years ọmọ ìjọba 25 years ẹ̀ fún wa 25 years kò tó mi 25 years that is working ẹ wọ́n ká dákẹ́ wọ́n ti gún àwọn kan ní abẹ́rẹ́ wèrè àfi wèrè wọ̀nyí ajá gbogbo pátá yín gbogbo bra yín ẹ wo owó tó ṣe fún Pakistan Bangladesh Prime Minister wọ́n gbé bread síta ni ẹ ṣèrè ẹ ní kúre ni mo sọ fún yín ṣe pé ìyàwó mi wá control mi pé kì í ṣe sùn ṣe pé ó ti jáde ẹ ní kúre ni mo sọ fún yín ó kù jẹ ìgboro ohun tó ń káàkiri ó máa kọjá tí bòjì wà àgbo á ṣí ìgbéjáde. àpọ̀jádó àìsàn kò bá mo ní láti ṣe pé àwọn mọ́tò kan pọ̀ tí wọ́n rí nínú ìyàtọ̀ tí ó yà pé pàmò aláwọ̀ dúdú láṣẹ lágbára Yorùbá dádó. má lọ dira ogun máa ń lọ dira torí pé tó bá ti dé àwa kan la máa wà níwájú èmi á wà níwájú àtẹ̀lé gbòó lẹ́yìn àyà máa lọ papọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ báyìí ẹ̀yà gbogbo wa àgbà yẹn lórí gbogbo ìtẹ́ ṣiṣẹ́ tá a kọ̀rọ̀ ra ṣe bí wà tó yẹ pé ọ̀dẹ̀ ni wá ẹ̀ á ṣe bí ọ̀dẹ̀ ni ẹ jẹ́ ká béèrè lọ́mọ Yorùbá pé kí ni wọ́n fẹ́ ṣé Yorùbá fẹ́ tẹ́pọ̀ ní ẹgbẹ́ Yorùbá ní sọ̀rọ̀ kékeré ní ìtókù Ìgbòho ní non-violent ní ọ̀tá tó gbogbo ẹ̀ máa di violent bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ìgbòho non-violent èmi ní tásìkò bá tó gbogbo ẹ̀ máa di crisis. Àfi ìrònú àsọ̀kájú Yorùbá ní ṣọ́gbó gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé ìwájọ́ wájú lápá àkọ́dá lóró Yorùbá ní ṣọ́gbó ọ̀sá. Ẹ̀pọ̀ ó Sunday mi ẹ̀pọ̀ ó Sunday mi o akọ́kọ́ má tún di akọrin nínú ìyàwó. Ẹ̀pọ̀ ó Sunday mi akọrin nínú ìyàwó. Ẹ̀yin máa fi private jet ẹ̀fẹ̀ sójà kí a fi rìn lọ́tì kí a tó jọ Yorùbá kó bá rìn láti pín èsì orí ẹ̀ máa já ìyẹlẹ̀ yẹn ó díẹ̀ wojú dáadáa ìlú wọn ní Koikimedia mo ní lásìkò bá tó sáré ẹ jẹ́ ká jọ negotiate ká jọ kúrò lórí crisis máa ṣẹlẹ̀ wọ́n dé ìyàn sọ fún yàn ẹ̀yọ́ máa ṣẹlẹ̀ pé wọ́n sọ fún dé tẹ̀ fún a spring up from anywhere àwọn protesters àwọn ń ṣe end bad governance àbí kí ẹ pé àwọn end bad governance fi end Nàìjíríà ni a fi end parapara ó ní wọ́n wá ó fi ẹ̀ wá àwọn àgbàlagbà wà abroad ní tútù wọ́n fi padà sílé wọ́n lè padà sílé kọ́ bọ́ngálò jòjì ló gbé níbẹ̀ gbóhùn sókè ní aago méjì àbọ̀ fẹ́ lọ lù. ó ṣeéṣe kó jẹ́ pé nẹ́tíwọ́ọ̀kì ni tí bí wọ́n bá ṣe dáadáa ẹ lọ sí pláfọ́ọ̀mù ní ibi 5 láti ń broadcast ìkan gbọ́dọ̀ dúró nù ẹ̀ dáadáa nítorí pé mo wà níta ẹgbẹ́ fẹ́ gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ so possible wọ́n flag show yẹn ẹ̀ má wọrí nípa ẹ̀. ó dà fún tí wọ́n sáré àpẹẹsì ẹ̀ tó ìyá wa máa fara lọ́wọ́ káwọn ọmọ ibi gbéra kàn nípa wọn gbẹ́ nípa a máa fi òkúta David ní òkúta tán ní David fi pàdé bá ṣe pa Nàìjíríà ní ó ẹ fádà fún ọmọ tó bá ní ìmọ̀ ogun tó lè ṣe ní ogun Ọlọ́run ni mo mọ́ a máa protect everybody but ẹ̀yin tẹ́ fẹ́ dé ẹ̀ ti máa wà diverted kò sí ọ̀tọ̀ rí kó ìkíyèsí ẹ̀ lórí social media mo ní crisis máa ṣẹlẹ̀ crisis gidi
ìyẹn la ṣe ń sọ fún wọn pé let us negotiate. Ẹ ní kúure gbogbo ẹ̀yin governors, ogun máa pa yín ni tẹ́ ẹ bá jẹ́ ká negotiate. Ẹ̀yin fẹ́ máa gbádùn kí a máa jà wá, àbí bẹ́ẹ̀ kọ́, ó kù díẹ̀ nìbọn ró. Ẹ ní kúure, gbogbo ọmọ Yorùbá wá dẹni tó ń tọrọ jẹ nílẹ̀ Yorùbá. Chinese wá ń jẹ gàba lórí wa, Chinese ń ṣe ọ̀gá lórí ọmọ Yorùbá ní Ogun State. Wọ́n ń ṣe ọ̀gá lórí ọmọ onílẹ̀, àbí ebi nǹkan tá a máa ń pera wa nìyẹn. Ó kù díẹ̀ níṣẹ́. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹgbọ́n sókè lẹ́ẹ̀kan, àìtí débi tá à ń lọ, a ṣe bẹ̀rẹ̀ ni. Ètí mò ń sọ ẹ̀, wàá máa rò pé ó máa dàbí movie ni. Everybody máa get ara wọn right nígbà tá a bá ti dé area yẹn. For now, a ṣì negotiate. Àwa ń bẹ̀ yín nísìnyí, à ń dọ̀bálẹ̀, à ń bẹ̀ yín, à ń sọ fún yín pé jẹ́ ká jókòó lórí ọmọlúwàbí, ká wá wo time frame, ká fún gbogbo àwọn senators wa tó wà ní Abuja kó máa padà bọ̀ wọlé. Ká sọ fún àwọn House of Rep wa kó bẹ̀rẹ̀ sí pútì gbogbo ètò láti fi prepare wa to exit Nigeria. Ẹ náà fẹ́ yẹn, ẹ̀yin náà fẹ́ yẹn, ẹ̀yin ní ká tó wà lọ́wọ́ àdìbò míì. Èmi ò ní sọ pé kò ní ṣẹlẹ̀ election 2027, but nǹkan kan máa spring up. Tó bá spring up dé, gbogbo ẹ fẹ́ dìbò yẹn kò lè ṣeé ṣe. Ẹ jẹ́ ká jókòó, ẹ recall gbogbo wọn padà. Olórí burúkú ni wọ́n wọ ṣàǹfààní kankan fún anybody. We don't need any senator in Abuja anymore. We don't need any House of Rep representing Nigeria as Yoruba people. Ana àṣẹ Nigeria mọ̀. Enough is enough. We are tired. We want our own independent country. We need to de-amalgamate the nonsense. The British olórí burúkú tọ́kọ̀ gbogbo àpapọ̀ sínú ìdààmú tó ń ṣe wá lénìí. Ara wa la máa gbára wa sílẹ̀. Kò sẹ́ni kankan tó máa gbà wá sílẹ̀. Ẹnu yìí àfi gbára wa sílẹ̀. Ọgbọ́n àfi gbára wa sílẹ̀. Àdúrà àfi gbára wa sílẹ̀. Oníṣẹ́ Yorùbá country ó máa come out of Nigeria either by peace or by crisis, anarchy or by war. Doesn't matter. Ìkọ̀kan ni. Èèyàn á náà sì dé Koikimedia ò ní ẹ máa bọ́ sí. Akọ spring up ni. Akọ hey. And everybody a máa jáde ládùúgbò ẹ̀, a máa jáde. Àwọn ń ṣe end god bad government wọn ni, hey, we are coming out, we'll be out, we're gonna do protest, hey, make it peaceful. Sí ọkọ̀ tó ń jẹ́ peace, it will be crisis. Crisis upon crisis upon crisis until we get to the final destination. Bó ṣe máa rí nìyẹn. We've had enough of impact of Nigeria. We need to now have our own independent Yoruba country, far away from Nigeria. Bọ́n sókè ìyá ẹ̀ kí ló sọ. It's too much. This surveillance is too much for this country. Please, if government work, if they cannot protest, we Yalaja, we go open our nyash, we go open our press, we go protest. Too much surveillance. Ìyá ẹ̀ ní láti protest. Wèrè ní government ò kí ń gbọ́ sí protest. Àwọn ìyá wa ní it's gonna be peaceful protest. There is no way around the world that there is a peaceful protest. Tẹ́ bá ṣe ń ṣe peaceful protest ṣe protest. Ìta lè ṣe ní London ló máa pè ní peace because ìlú wa kọ́ láti fẹ́ jà, ibi ìbá ikọ́ ni country wa. So bíbá la máa ní
We are going to have a peaceful, because here, no tear gas, no killing. That is the peaceful protest. In Africa, there's nothing called peaceful protest. You don't do peaceful protest to animals that has AK-47 to shoot you. Do you know how many people were killed during your protest? Ìyẹn ṣe protest yìí, ìyẹn ti di violent protest. Kí lẹ sọ bàbá yìí? As you say, Pé olú ti sú wa. okay, Eku òkè bí eku mọ́. okay, Ẹyẹ òkè bí ẹyẹ mọ́. okay. Gàrí làwọn mo sá ẹ̀mí àtàwọn Ìjọ tá bá ẹbí ti mi. jáde bàbá, kẹ́yìn náà gbórí síta. Ìjọ tá bá ti jáde, kẹ́yìn náà ṣe kí ni? Kẹ́ gbórí síta. Ẹ jẹ́ àpilantẹ̀mù wa, kákọ̀ ṣe program. Mo ṣì máa tún bí a later, but for now, mo kí gbogbo alẹ́ nǹkan sí. Olóyè, Ọlọ́run bá ń dúró tiẹ̀. Olóyè, Ọlọ́run ní fẹ́ sílẹ̀, kò ní ṣẹ́ níwọ nìkan. Àwa ọmọ Yorùbá a lè má pọ̀ for now. A máa jẹ́ kó mọ̀ pé a wà lẹ́yìn ẹbí ké. Ìbà Gani Adams ló ní ìjà ọmọ Yorùbá. Hey, you going for the dog shopping? Your own shopping. You've got enough for them. All right. Take care. Neighbor mi nìyẹn. Ó náà ní tiẹ̀ pọ̀ bọ̀ rọ́wọ́. Ṣe rí tábà ní èèyàn àgbàlagbà à ní sọ̀rọ̀ sí yín. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nísìn, ẹ ní àwọn ọmọ kéékèèké à ní làákàyè. Ṣé ọ̀rọ̀ lẹ sọ bàbá yìí Adéṣẹ́gun Àyànlájà? Ẹ ní enough of this noise. What have we achieved in the last year? You have been talking about this. Tí bá dẹ̀ bú bàbá yìí nísìn, wọ́n ní Kóìkì ẹlẹ́nu gbọ́rọ̀. Orí bó ṣe bú bàbá yẹn. Ṣọ́rọ̀ gidi ni bàbá yìí náà sọ lẹ́nu yìí. Ṣé ọ̀rọ̀ làákàyè ni bàbá yìí sọ? Nígbà tá a ti ń jáde, ìbo lẹ bá wa jáde lọ. Mo ń béèrè ní o, mo mọ age yín, ẹ bá ń fi age yín síbẹ̀. Mo kọ́kọ́ fẹ́ mọ age bracket yín 40+ lèmi. Age wo lẹ́yìn? Kí lè mọ bí tí mo fẹ́ categorize yín sí pẹ̀pẹ́ ló fẹ́ picture ni. Ẹ̀yin bàbá òfò, ẹ̀yin bàbá wèrè. Ẹ ariwo náà là ń pa lójoojúmọ́. Ẹ ṣe gbẹ́pọ̀n tí yín náà jáde. Bomb bastard, ẹ̀yin wèrè. Torí pé ta bá ń pariwo, ṣé ẹ mọ̀ pé mo ṣe ẹ kó mọ fún mi tí máa fi jà. Ẹnu iná kan la máa kọ́kọ́ fi gbára wa sílẹ̀. Ẹ̀yin bàbá wèrè. Ara bàbá sọ lélẹ̀. The noise you are making on this is too much. Noise yẹn là ń make ní Tinubu ló fi Yorùbá nation ló fi the president. Bomb bastard. Èmi ò mọ ẹnì kankan rí o. So bye bàbá wèrè lórí burúkú àwọn bàbá òfò ìbáyìí náà ẹ̀ka ọmọ sílé ẹ ṣe jáde kẹ lọ di Ìgbòho kẹ fẹ́ gẹ̀ síta ẹ̀yin olòṣì abádẹ̀ ló ti yá nísìnyí àwọn tó máa náwọn wọ́n máa náwọn tilẹ̀kùn mọ́ rí ìyàwó àwọn ń ro àmàlà fáwọn ìjọ à ń lọ sí Ìgàngàn èmi gan tí mo jẹ ayata mo kàn dé láti ìlú òyìnbó mo fẹ́ wọlé nígbà táwọn èèyàn máa rí mi inú Ìgàngàn ló ti rí mi tán ní Kóìkì ó fẹ́ parẹ́ ẹni mo ní kí àwọn tó wà ní ṣé káwọn nìkan kú ṣáwọn nìkan ní ẹ̀mí gbọ́dọ̀ bọ́ lára wọn bàbá òfò mo kí àwọn àdúpà gbọ́lá ara àwọn táwọn sọ nìyẹn bomb bastard ọ̀pọ̀ rẹ ṣẹ́yìn ọmọ pé ariwo yìí ó sì ju ìbọn lọ for now ariwo tá à ń pa yìí ó kí ni mo sọ ó jẹ́ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́nu mi náà. And I am not others. Èmi sọ fún ipa máa jà ni mo ti sọ̀rọ̀ yẹn láti èyí tó ń ṣe ọ̀rọ̀ kí ni mo sọ fún ipa máa jà ni. Gbogbo mídíà tó bá ní àníjà lẹ́yìn wọ́n sọ fún ipa máa jà wọ̀ sọ lórí social media ni. Àṣírí rẹ̀ tún gbọ́ lẹ́nu mi. Ṣùgbọ́n mo ti gbogbo sọ lẹ́yìn. Gbogbo mídíà tó bá sọ lórí platform pé àwọn àníjà ní ẹ̀yìn wọ́n mọ̀ pé máa jà ni wọ́n ṣẹ́ kò ní. Wọ́n kì í kò ní. Taiwan. China ó náà máa invade Taiwan. Ó sọ síta ni. Ó ṣe ìgbà náà wá torí pé mo ní UK àti Nàìjíríà. Náà yà ń tẹ̀. Ìgbà Yorùbá ẹ̀ tó ká àti ìdá sí. Irú ìgbọ́dọ̀ ẹ̀ fi máa yọ ọ́. A máa ti ìdá sí. Àdúrà kókó má pọ̀ ju àwọn ọmọ mi. Ẹni media ló sọ mo challenge wọn kọ́ fún ẹ̀fẹ̀ gba àwọn ọgbà ìjọba fún regional
history of Nigeria, 2 intelligent officers when I resign. Ọ̀dẹ̀ Tinubu àwọn yẹ kó fáyà ó yẹ kó fáyà àwọn méjèèjì ni wọ́n wá resign mọ́ lọ́wọ́ ẹ̀ mọ́ mílíọ̀nù yẹn ni ẹ̀ mọ́ mílíọ̀nù wọ́n bá rẹ̀ fi gọ́ọ̀fì fún ilé Tinubu àwọn resign fún kí Tinubu tó dismiss wọn àti kò ní làákàyè. Bí Tinubu ṣe wọlé, the first day is you remove DSS of DG and you remove the NIA. Those 2 positions, you take them out. Ó jẹ́ kọ́ rí àìmọ́ òjò at the end of the day owó bí ó bẹ̀rẹ̀ ní sí. So ní àkọ́kọ́ fún yín ní bá fún ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ní di bàbá Akíntóyè gan ti fi òwe bá wa sọ̀rọ̀ pé ó gbọ́dọ̀ di crisis ní UN tó dá sí. So báwo ló ṣe máa di crisis ẹ̀rọ ìkọlà kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ẹnu ní crisis ẹnu tí mo fi sọ̀rọ̀ ní crisis because iṣẹ́ sọ̀rọ̀ lójoojúmọ́ mò ń dá crisis lẹ́sìn ọlọ́run mò ń dá crisis sílẹ̀ táwọn òkúrọ̀ tó ń túbọ̀ náà máa ṣẹ̀wọ̀n ní national world court because à ń sọ fún un pé ẹ má jẹ́ kó ti ìka ẹ̀jẹ̀ sílẹ̀ ẹ sọ pé ẹ̀ ní gbọ́ ṣẹlẹ̀ yà wèrè ni àwa máa bá ọ̀ràn sí lọ́rùn àtẹ̀mí àlọ́jọ́ pé Kóìkì kí ni wọn náà sọ tó fi dìjà màá béèrè pé nígbà tá à ń sọ ṣé ó ní burúkú ṣé wọ ọ̀gbọ́n ni èmi àti àwọn gómìnà sí àjọ lọ sí ICC ọmọ èmi náà lọ síbẹ̀ kájọ lọ síbẹ̀ wọn ní sóríire àwọn olóńbẹ̀rù ikú ń pa ọmọ Yorùbá lójoojúmọ́ èyí sọ pé ń bẹ̀rù kú ikú ń pa ọmọ Yorùbá lójoojúmọ́ èyí sọ pé ń bẹ̀rù kú ikú ò ti wọlé pa gbogbo alẹ́ kankan ṣé torí pé gbogbo wa ṣì wà báyìí àìmọye tó wà lábroad tó yẹ pé ikú ti pa kò kò tí mọ tó fẹ́ bẹ́rì ẹni bomb bastard. À ń sọ fún yín pé withdraw all the Yoruba politicians away from Abuja, give them Abuja and let's renegotiate whatever the terms and conditions tó bá kù láàrin wa ẹ sọ pé ẹ̀ ní gbọ́ then we will shut everything down kò sẹ́ni kankan tó máa gbádùn ẹ̀ mo ti sọ fún yín ṣẹ́ni ẹni wèrè ni wèrè ń bọ̀ wá bá yín ó kù díẹ̀ wèrè ń ṣe kí ni ó ń bọ̀ wá bá yín. Yoruba will stand up and rise to defend themselves against the British fraudulent amalgamation. We have told you there is no more time for renegotiation. Bones, okay. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was crisis that led to the coup. There will be crisis that will lead to the destruction and the breakup and the last part of Nigeria to fall apart. It will be crisis. Crisis ló máa ń erupt. Tó bá fẹ́ kọ́kọ́ change, you fi crisis sí láàrin. Tẹ́ bá ti ju crisis sí láàrin, it will drop down. Okay, easy. You if a crisis is see that you want to get Yoruba nation, you will not get that Yoruba nation. You inject the crisis and things will start falling apart, and the world will have no other option than to put a full mandate to the total dissolution of that nonsense country that was never meant to be one. Àwa ló máa deal pẹ̀lú ra wa with the constitution, with the rules of law, not the fraudulent one tá à ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn. Ìyàn kan wá sọ fún yín pé kò ní sí crisis. Tẹ́ ẹ̀ bá ti ṣe crisis nígbà country. Èmi ni mo sọ bẹ́ẹ̀. This is the same thing tí Comrade George Akinola sọ. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. In 1962, there was a massive problem. That means there have been problem in that madness country for the last 60-something years. In 1962, there was a massive problem. There's another massive problem, and we're telling this bomb politician, okay, àjọ jókòó kájọ sọ bí tọmọlúàbí ẹni wèrè lórí àsọ pé ẹni wèrè tó ẹni lè sunú lẹ́yìn wóró sí wóró. Security kankan nílé gbà yín sílẹ̀ because gbogbo àwọn ọlọ́pàá tẹ́ ti fìyà jẹ ọmọ abọ́ṣọ ọlọ́pàá wá tẹ̀lé wa lẹ́yìn. Sójà tẹ́ ti fìyà jẹ wá bọ́ṣọ sójà wá tẹ̀lé wa lẹ́yìn. How can a police officer tíyà máa jẹ nínú Nàìjíríà even up to his death? Ẹ̀wòye tó ṣẹ̀kú láìpẹ́ yìí. Not
even a money to look after a treatment for kidney. Millions of kidneys, millions of people around the world wọ́n ní kidney problem, wọ́n gba dialysis ni wọ́n tọ́jú wọn lágbàáyé. Nàìjíríà ní owó yẹn. Sọ̀tẹ́pẹ́rò pa àwọn sójà wọn máa tì í lẹ́yìn nígbà tásìkò ìbá tó, they will withdraw. Ẹ ní ṣoríire ni mo sọ fún yín. Don't pass all over the place. Ẹ wá ní kò ní sí crisis máa ṣẹlẹ̀. Ẹ ló ta ló ń pè? Hello? Mo gbọ́ yín dáadáa. Ṣé fẹ́ dá sórí ètò ni? Nàìjíríà ti tọ́ ti pẹ́. Ẹ gbóhùn sókè. Ó ti tọ́ ti pẹ́. Gbogbo ọ̀dọ́ sì ń dúró de Nàìjíríà, ẹlẹ́yà ni gbogbo wọn ń ṣe. Kò sí nǹkan kan ní Nàìjíríà mọ́. Gbogbo politicians ti wá olórí burúkú ni gbogbo wọn. Èmi ti kó tèmi, wọn náà máa bọ̀ kó wá kó tiẹ̀ ni wọ́n fi ń ṣe. Mo sọ wọn kan fẹ́yìn kan níjẹta, mo lọ́wọ́ tó gbé Nàìjíríà láti 1976, ọwọ́ wọn ni Nàìjíríà sì wà di wákàtí. Ẹ wo gọ́fúnà Daniel, ó ṣe sẹ́nítọ̀ ọdún mẹ́jọ, ó ṣe gọ́fúnà ọdún mẹ́jọ tó padà lọ ṣe sẹ́nítọ̀ l'Àbújá. Ọbásanjọ́ ṣe ń gba ológun, ó tún ti gba alágbádá tó lọ ṣe. Wọ́n ń kẹ́ Bàǹgídẹ́ ò ní stroke ni, Bàǹgídẹ́ náà á tún wá ṣe lálágbádá kóun tó fẹ́ di pẹ́sidẹ́ǹtì. Àwọn olóṣèlú yẹn ti wá sọ di business center. Tí n bá ti kó tèmi, ìwọ náà máa bọ̀ kó wá kó tiẹ̀. Káṣírí máa tú ọ̀rọ̀ fún ọ̀dà pàtì láyé. Àwọn nìkan ọ̀hún náà wá ń pín sọ́wọ́, ọ̀hún náà ń pín háwọ́. Nàìjíríà ti tán ti pẹ́ o. Ẹgbọ́n táyìn lọ́mọ wúrà sọ, ọmọ wúrà tó kú. Olílù ti dàrú o, gààrí 2 naira kò tẹ̀lé méjì jẹ mọ́. Àyìnlá mọ́wàá rẹ̀ ti kú ń sìn, that is 44 years. Ó rẹ̀ ti kọrin yẹn kó tó kú, ẹ wá wò láti 44 years yẹn. There is solution sí títí wá di wákàtí. Ọ̀yá, kí Barrister tó kú, Barrister náà sọ tiẹ̀. Barrister ti kú ní more than 10 years. Wọn ò rí solution sí tíwádìí sí. Mo rò bẹ́ẹ̀ ń gbọ́ mi bàbá. Loud and clear, à ń gbọ́ yín, gbogbo èèyàn ló ń gbọ́ yín pátápátá ní gbogbo àgbáyé. Ẹ wo Fẹlá ní Kúlápó kó tó kú, ó sọ̀rọ̀ olóṣèlú, international thief arm robber, ẹ wọ́n tí Fẹlá ti kú. Ẹ̀tún wà bó ti ṣe wá rí di wákàtí. Gbogbo anybody tó bá ń sọ̀rọ̀ restructuring Nàìjíríà, yóò kẹ́ máa fi wọ́n ṣe pé ògùn ni. Tó bá ń sọ̀rọ̀ restructuring, ọba ní o, ìjòyè ní o, ọmọdé ní o, àgbàlagbà ní o, torí Nàìjíríà ti tán ti pẹ́. Tinubu kò sí ọkọ̀ tó fẹ́ ṣe ń bẹ̀. Gbogbo mission tó ní wọn ò lè jẹ́ kó rí ṣe. Tòrọ́ ti balẹ̀ yẹn jẹ́ kọjá àlàjì. Ṣùgbọ́n òun náà ó wọ̀ tán, kò mọ ohun tó lè ṣe mọ́. Tòrọ́ ti ṣèbúra oríṣiríṣi kó tó dé náà wọ́n máa gbéjọba fún àgbékiní yìí fún ẹ. Mọ̀ ìbúra báyìí ló máa ṣe. O ò lè ṣe lè. Ìbúra tó dẹ̀ ṣe fún yẹn wọ́n fi tàn jẹ ni. Àyà bàbá wa ń já lórí ìbúra tó ń ti bú. Bí tó ń bá ṣe kó ní ọ̀pá àwọn ìgbà wọn ni kó ní parapa wọn gbẹ̀yìn. Wọ́n fi ìbúra tán sí nínú ìjẹ́ ní. Yorùbá ní ìṣòro gbọ́dọ̀ dà wọ́n lóhùn tó bá dìbẹ̀. Kí ni àdìgbà ní ṣe láti ọjọ́ yìí? Tí mo lè lọ sọ pé kí n ká nílẹ̀. Bí ìbúra tó ti bú. Májàsọ̀lá, àkáǹtì Májàsọ̀lá tí wọ́n háàkì. Títí ní bá sọ lọ́wọ́ lọ́wọ́ kọ́ yẹ kí àkáǹtì Májàsọ̀lá fún tí wọ́n ní àkáǹtì bàbá fún wọn. Ó ti yẹ kó wọn ò. Tìtorí ìgbà tó fi tàn jẹ́ pé ó bá jẹ́ ọ̀rọ̀ ṣe nǹkan báyìí. Wọ́n lè fún wọn ọ̀rọ̀ Nàìjíríà ọ̀tálẹ̀ Yorùbá ọ̀tálẹ̀ bá ṣe àbá lójú àlẹ́. Ẹ ṣe kàn ní ẹ tó bá fẹ́ pé ojú òpó wà ní ṣíṣí tẹ bá ti mọ studio number. Ẹ ṣe kàn ní brother mi, ẹ tún fún mi ní word of encouragement. Àwọn tó wà nílé ní sùn gbogbo ọjọ́ máa délẹ̀ nínú àmì kó sọ ẹni tó bá nípa àrùn ọjọ́ tó pọ̀ jù kò ní da fún bàbá ẹ.
ẹjọ́ iná la máa rò tá a máa fi débi tá à ń lọ ẹ má máa sọ pé à ń rojọ́ tó pọ̀ jù ẹ ṣe gan ni brother mi wọ́n fẹ́ lóyún ọ̀la yìí láì nìyẹn wà open ẹ jẹ́ sáré content bishop ẹ jẹ́ torí pé náà ti kà láti bẹ̀rẹ̀ iṣẹ́ wa fún ẹ jẹ́ kájọ content mi yẹn so kájọ wá fún yín láyè kẹ́ sọ̀rọ̀ iṣẹ́ wa fún ẹ wá forílẹ̀ ibi wá forílẹ̀ èdè wá kàgbéga fàyèrè ìgbàgbọ́ wà níbẹ̀ àti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan àtòmìnira nìkẹ́jẹ́ ìtẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára sí bishop you now have the mic gbogbo ẹni tó bá ní pé ó ń break YouTube running multiple channels tí kàn bá gbé lọ síbòmíì kẹ́ settle down síbẹ̀ ìtanimọ̀wà the network the wind and everything and you know ẹ jẹ́ ká is not one channel latin stream ẹ̀yin ni kẹ́ lọ sí gbogbo channel mi kẹ́ lọ stable down síbẹ̀ ẹ má sọ fún wa pé ó ń break kò sí nǹkan tá a lè ṣe sí bishop ẹ take over ẹ kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. àwọn anybody tó bá ti wá sórí program ń sọ ìsọkúsọ táìpù kẹ tó ẹ máa bá ṣọ́ọ̀tì kíní wọn ká máa rí wọn a fẹ́ dì pẹ̀lú bàbá mi ẹ máa bá wa gbé ìta bóyá orí website kíní page ní ẹ lọ gbé síbẹ̀ ẹ jẹ́ ká mọ̀ wípé wèrè yìí ni a máa dì pẹ̀lú wọn diaspora or homeland. O lè ní gods kó wá sórí mídíà ò ní mídíà láti máa cause chaos tó o bá like nǹkan tó ń ṣe sílẹ̀ o kò dẹ̀ lọ sọ́nà other media o lè máa lóyún Yorùbá ní ẹ kó wá enter that intruder náà ń perú yẹn you don't have respect for that person àwọn àti ẹ̀ máa tún ìfọ́kọ̀ pé respect ìwọ náà. Don't claim that you are Yoruba kó má respect ọmọ Yorùbá mi. Yorùbá is not a license. It's the right of everybody that will be born as a Yoruba. Òun wí pé àwa ní bẹ́ẹ̀ ògo adúláwọ̀ ẹ̀mí ló ń jẹ́ bẹ́ẹ̀. It's a spirit. The spirit that rise up, that connect all of us, that has the genes inside of him. At present, we were born for such a time like this, that we should rise up and unify and deliver this generation at this time. Ṣé rò pé rárá ló ń ṣiṣẹ́ ni? Àbópè ló ń ṣiṣẹ́. Àwọn alálẹ̀ inside your gene and inside your gene, ọmọ àlè ni owó ló ṣe. Èmi ò lè bẹ́ wí. Bóyá mi àbí ìbàbí ẹ̀yà mi. Wọ́n jíjà yín dó nígbà tí wọ́n ń produce yín. People Yoruba and you know what is happening at home. And you know what is happening at home. Something will rise inside you, inside your religion. Something rise inside you. Gbogbo àwọn wòlíì nínú Bíbélì ẹnà káyé tí wọ́n they rose up to fight for the salvation of children of Israel. Ni wọ́n jà fún àìrọ̀rùn ni wọ́n jà fún Jésù nìkan ló fẹ̀mí ilẹ̀ fún humanity to put an end to all these things
But all the rest before Christ, you know, when they fight for the deliverance of Israel, fight for the deliverance of Judah, fight for how will you say you are a Yoruba and your people are in slavery in their own land? You are in the Africa, wherever you are, all in Yoruba in Nigeria, and Nigeria have a form. Àmín. Lágbára àwọn alálẹ̀ ó máa ṣojú ní gbogbo Nàìjíríà máa túká lọ́dún yìí ni kò ní dọ́dún tó rọ̀ oníkàkú máa ọlọ́run máa dọ́kun jẹ́. Aṣẹ́dùmarè. Thank you inú ti bí mi. I can understand. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa. Thank you Koiki, ẹ kú iṣẹ́. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé. Mo ń move díẹ̀díẹ̀ torí àwọn tó ní ó ń cracky, ó ń ṣe this, ó ń ṣe that. Ẹ jẹ́ ká how are you? Ẹ jẹ́ ká move base wa. So for now, ẹ ní lè rí anything. Ìyẹn ni mo cover gbogbo screen so that kí fi prepare wa sínú ilé so that kí a lè máa bá ètò iṣẹ́ wa lọ. Ẹ dẹ̀ mọ̀ pé private house náà láti operate. So what I'm gonna do now is gbogbo yín for now ẹ jẹ́ kí a máa gbọ́ eléyìí lọ títí tí máa fi prepare wa fún the next phase of the program. Má bínú ẹni kankan for now but ẹ jẹ́ ká máa gbélé lọ gbogbo kámẹ́rà ìgbà for now ẹ máa gbọ́dọ̀ eléyìí lọ. Minute to prep everything. So I think the sound and the audio, the internet is going to be better in the room and as against ibi 13 lotele. So as you're joining, if this is your first time, I welcome you into the broadcast. If anybody say ẹjọ́ là ń rò nígbà tá ní nǹkan tá fi jà ẹjọ́ náà ni a máa ṣe kí ni la máa rò tá máa fi délẹ̀ lérí. So as I've come back into the room, you can see that there will be much more opportunity for the sound to be much better. But we should need to make some adjustment so that we can have everything that will be fully charged. I still need to charge some of them. So let's continue to listen to this. Moki Dizzy Man, ó ti bá wa fún Àṣàkẹ́ ní £50. Ẹ̀yin tá wà lórí Instagram, ó máa lọ bọ̀ máa padà wá. Gbogbo iná ni mò ń kí ẹ kí gbogbo ẹni tó bá fi dá sórí program. Let's call in the topic this evening that I've decided to talk about, and I have still more to talk about. What do you know about Yoruba Nation? Don't you think it is time you also join the movement? If you join movement here, once again, thank you so much, Bishop Adesina. Ẹ jẹ́ ká gbọ́ ilé lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká lọ sí another one. Ká tún lọ gbọ́ mi. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ mi. A ti gbọ́ brother wa. Ẹ jẹ́ ká gbọ́ Sister Janet. Ẹ jẹ́ ká gbọ́ Sister Janet. Ẹ jẹ́ ká jẹ́ advert yẹn kó lọ.
So ẹ jẹ́ ká gbọ́ Janet. Thank you so much everyone. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. So for a few minutes, I'm going to get things settled down. I'm coming charge some of those things quickly as well. Then let me know if the sound is better, if the audio is better, because they don't complain. I see the complaint and I know how you feel, so I have to also listen, and that is the reason why I've moved from the outside to come back inside. So let me know in the comment section how the audio is doing. Is the audio better? I need to know, because that is the only way we can know that things have been a little bit much better, because I still have a few things to discuss. But for now, let me know in the comment section if the audio is far better than when we were outside. Is the audio better? So I'm still charging because I'm using the phone. Laptop Nikonla stream Lori, one of our platforms. So let's keep going on and I'll come back in a minute. Mo kí ẹ Kentos Abẹ́bí ẹ kú iṣẹ́ takuntakun àwọn committee Yoruba Nation fún bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ. They are working around the clock. Ẹ support wa, a ṣì need owó tó pọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra ticket, ẹ tètè mówó jáde, because owó la fẹ́ fi ṣe gbogbo kíní. All ta fẹ́ lò nínú inú hotel ni kò ń ṣe kò ṣe pé à ń condemn any táwọn èèyàn lò lábroad, but proper hotel láti fi ṣe. Ẹ máa jẹ dinner yẹn, ẹ dẹ̀ máa láǹfààní láti rí olóyè. So many other things will be popping up. So tètè bá wa ra ticket. Dádì wa kan náà ti promise pé àwọn máa ra méjì. Ẹ̀yin tí ẹ fi wá láti abroad, ẹ jẹ́ ká wà aware so that kò ṣe pé a máa fún yín ní yàrá, ẹ máa gba yàrá, tẹ́ bá dẹ̀ níbi tẹ́ lè dé sí. So there's a lot of preparation. If you're not sure about anything, tẹ́ ẹ bá ti get Koiki, ẹ get any one of us, any media. Kò sí media tẹ́ bá sọ̀rọ̀ tó ní fún yín ní update lórí ẹ̀. India tó bá náà mọ̀ kankan nípa intern ṣe, a jẹ́ pé media yẹn ó kọ́ refuse láti follow protocol pé Yoruba Nation gbogbo àná lọ ní ká máa sọ the same thing. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ lọ mú chájà mi kan sí wà níta. Ìlànà ọmọ Oòduà ń pariwo. No more one Nàìjíríà. Yorùbá World Congress ń faraya. Break it to the same. Yorùbá World Voice dẹ̀ ń pariwo. Yorùbá Nation ní CEO. Àgbẹ̀kọ̀yà máa ń faraya. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Ẹgbẹ́ Yorùbá lápapọ̀. Wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Gbogbo wọn ti gbọ́.
Yorùbá nation ní ìsinyìí o. Akíntayé bàbá pariwo. Okay, I think I'm almost ready now. So, behind that PS ọmọ mi tó fi ń play game gbogbo tó yẹ kó wà ní léèyàn kankan is nothing new, it's not big deal. PlayStation ọmọ fi ń play game. So ìyẹn la ṣe ń sọ fún ìtẹ̀ wà nílé pé àwọn olóṣèlú ló sọ wá di intí àdì, and I think we should be good for now temporarily. So I might still have to put some few things up, but for now I think we're good to go. So ṣé ẹ ń gbọ́ mi dáadáa? If you can hear me properly as against before, ẹ bá mi fi sínú comment section. Gbogbo yín náà ni mo rí comment yín bó ṣe ń wọlé. Now mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń kí wa láti nǹkan. Now ó ní kankan tí bàbá wa Àjàlá sent to me, and I want to read some of those things. We've done the first 1 hour, and we can go into the discussion now. I can say Abdullahi, Bishop Adesina, because of the 2nd of December fixed by Biafra, Nigerian military has run to Niger Republic to sign military agreement to assist them in the coup. Okay, it is good now. So let me, because about to want a program, I still have one more phone. Timoni láti fi sínú charger tó gbọ́dọ̀ dúró dáadáa. So let's play a bit of the music, and then when I come back, we'll be ready to go into the whole discussion. If you're new to the platform, it is called the Self-Determination Platform, the Yoruba Nation Campaign, and this is where we discuss everything pertaining to who we are. Ó ti pẹ́ tí mo ti gbọ́ orin brother yìí, Jimasun Agaga, ẹ jẹ́ ká gbọ́ tiẹ̀ náà. Orúkọ tèmi ni Ọba Isa Oríṣọlá Adéní Ọláníyàn, Elépo Òkè àti ilẹ̀ Òkè tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn aláàmúlò kan ìlú lógún. Gbogbo Yorùbá sì wọ́n dákẹ́ nítorí àwọn bàbíìtì kan gbàgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwọn ọ̀daràn náà lásán lè gbó nǹkan. Yorùbá ò lè jọ ẹ má fún ta lọ́rọ̀ sọ kó má bá àmọ̀dé abájọ wa ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa òye wa níṣẹ́ náà brainwash factory tó bá dìgbà kan fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa Yorùbá ẹ ti sùn àní ẹyẹ sùn òye ẹ ti máa sùn kó má padà mú wa ní rògbò èṣù torí ogun bọ̀ ẹ tètè ká múra o. Lajú yìí sílẹ̀ kájéjì kó gba ilẹ̀ wa kán yé pa àwọn èèyàn wa lójú yìí ẹ jẹ́ kó bá padà sáyé ọba káṣe kán lè padà sẹ́nu ọba olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba ṣèbí yẹn gangan náà pè ní ìjọba títẹ́ tí Yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró déédéé kí tẹ́nàtì má padà yé onílé Yorùbá ẹ ti sùn àní ẹ yé sùn ó yẹ ẹ ti máa sùn kọ́ má padà mú wa ní ogun èso torí ogun bọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ ká múra o ogun bọ̀ ẹ jẹ́ ká múra o Yorùbá. Ìjà yìí ti ṣèjà Sunday Igboho nìkan ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yìn alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú kojú ń lọ òun kan máa mọ̀ ẹ jáwọ́ lápọn tí ó yọ ẹja gómìnà kàánú ìgbọràn sàn jẹbọ rírú ẹjẹ kó tó àlàkóró dúdú kò sẹ́ni bọ́dí tó lè rínú tó bá lọ dalẹ̀ jù ẹ má fi bínú. ẹ̀rù yìí tó wà Yorùbá gbogbo Yorùbá ẹ̀rù yìí tó wà fẹ́ràn yín nínú òkun lẹ́ńgó lókè ẹ̀rù yìí tó wà olótìtọ́ ṣe máa ń jẹ ọ̀tá yín ẹ̀rù yìí tó wà ẹ̀yìn lẹ́tàlẹ̀ abẹ́ àtàwọn lọ́wọ́ ẹ̀rù yìí tó wà ẹ̀yìn lẹ́tàlẹ̀ tó dé ìdí àgbọn ẹ̀rù yìí tó wà ìjọwọ́ wà ní Yorùbá máa gbọ́n ẹ̀rù yìí tó wà Yorùbá gbọ́n àtẹnujẹ ló ń pa
Ọ̀fíìdá sí ni. Owó wọn ọ̀fíìdá sí ni. Bá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ̀dọ́ dédé kí tẹ́nàtì máa padà lé onílé. Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan ọ̀rọ̀ gbogbo wa ni o. Àṣẹ dáadáa olóṣèlú wa wọ́n lọ ní gbogbo ẹ̀yìn àgbààgbà ọba aláràdákẹ́ ọ̀rẹ́ ìṣà aláàfin àwùjalẹ̀ alábí. We're getting there. Ó kù díẹ̀. One more platform and ready to go. Bàbá ẹ̀sọ́ náà. The mobile studio and look, so we have to get everything right. Now I am fully set and I can tell you we are ready to go. Okay, yeah, gbọ́ yẹn, ó dà pé yẹn náà fẹ́ dùn, ẹ já gbọ́, ẹ yẹ ká gbọ́, ó yá gbóhùn sókè àgàgà. Àgàgà mo ní láti rí orírun àlòkù mi, ẹ wá gbọ́ lábàáyé kìí. Ẹ pè mí lákọrin ọba orin àbí bàbá mi lọ́dún. Áńgẹ́lì orin kọrin, ó yà kọrin. Orírun àlòkù obìnrin lábúlé tó súnmọ́ àjàṣẹ́ ìkó. Ìjà kan ló ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ọba méjì ní pátá ní òjọba ta ní ògórí ìtẹ́ bàbá wọn. Ìyí tó jágbá nínú wọn ó bá dé ìṣẹ̀báyé ó fi fàṣà látọ̀nà ló bá gba èkó lé lọ. Eré ìtìnà kọ́kọ́ dé sí wọ́n dúró níbẹ̀ wọ́n jọba àkọ́kọ́ ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ládélé lẹ́yìn ikú adélé olóko. All right, let's leave that because of the time, because there's a lot. Good evening, good morning, and welcome to the Koikimedia transmission. Now, only some of the things that I received that I want to share with us to enlighten and use that to educate ourselves as we do on this platform. If you're new to this platform, you've never been to this platform, you don't know what we discuss here. All we discuss is the Yoruba self-determination. What is that? I will be explaining that to you. That is, if you are not familiarizing yourself with what has been going on in Nigeria. Many Nigerians that are indigenous people are now asking questions. And those questions means that we need to know who we are and why we are what we are not told we are. So we are not Nigerians. That is the first thing. But you might argue that, but Nigeria is a country. That is what the British told us after the fraudulent amalgamation. But right now, there's a lot of questioning. There's a lot of people that are questioning, that identity. Because that identity is a problem. And we need to resolve it before it is too late. Before things goes where it is not meant to be. So gbogbo nta sọ lórí platform wa òun nìyẹn. So just in case, maybe you don't know, at least I've given you a background. So you might be asking also, but is it going to be possible and how difficult would this be? Because again, people ask that is it going to be tough or is it going to be easy? Well, even sleeping with your wife at home, sometimes it is not easy. Even eating food, it is not easy. To buy jonje ajeju, o ma fún any problem. So, kiyan kokoma sọ fún wa pé, it is not going to be easy. Life itself has never been easy since the creation of the life. Because if not, kò jẹ́ ká ní slave trade. If not, kò jẹ́ ká wà ní position táwa wà gẹ́gẹ́ bí ìran kan tí Ọlọ́run dá dáadáa. So, don't allow anybody to tell you otherwise that kò lè bọ́ sí ẹ kàn waste time ara yín ni. Let me say this. That time wasting it, wasted. But I'm sure that as time goes on, like I asked in the broadcast in this particular thread, and the question is, what do you know about Yoruba nation? Don't you think, don't you think it is time you also join the movement? Why are you set back? Why are you going back?
Is there something that you are worried about? You are worried about the relationship that you have with the other ethnic indigenous people. Do you know that many Nigerians got married to people that are non-Nigerians and they are living under the immigration rules? And Toba Fair British, let me put it that way before we go into the discussion. Toba Fair British, you are married to a British citizen. And when I mean British citizen, there are different British citizens. The one that maybe your parents gave back to you here, or the one that your parents were also British citizen through another British immigration rules. Oyinbo gongon ni a lè pè ní British. Àwa tá ń jẹ́ British is because maybe like the Windrush, people were brought into this country, I think in 1945, and automatically they become British one way or the other. Most people that are British today are not Iran or Bitiwa. I'm talking about the roots. So I'm sure you know what I'm saying. I'm sure you understand what I'm trying to explain here. So Tabansoro, British citizen, English to English, and when you're pure British, tó wà diluted. Ìyẹn làwọn ìbò yẹn tó bá ní, where are you from? Tó bá ní I'm British. They know that you are not British. Ibì kan ló ti wá kó tó di British. Ibì kan ni ó ti ṣẹ̀ wá. Ó kò lè sọ pé I am a British. It is either through your parents or through one immigration rules or the other, or through marriage with another person. I mean, let's put it again. Two Nigerians, a Nigerian that arrived in the UK. And this is what you need to understand. Anytime we are worried, country, there will be issues between àwọn tó lọ marry Igbo, Hausa, àti àwọn ẹ̀yà tó kù. All that, like I always say, are just immigration rules. Now, a Nigerian that arrived in the country with a visa, then there's another beautiful girl out there that she met that is a British. That girl was born here, but her parent became British either through their parent as well or through one immigration rules. It could be through long time stay in the country, family route, through asylum, or through any other means. And there are so many ways you can become a British citizen. So let me just Google that quickly. How do you become a British citizen? Adult. An adult may be able to apply to naturalize as a British citizen. So those Igbos, Hausas, àwọn ẹ̀yà tó wà láàrin wa tá jọ gbé nínú Nigeria, ìjọ tí Yoruba country bá ti bẹ̀rẹ̀ sí exist, that we have our own independent country, they would have the option to remain in the country subject to our new immigration rules. We will not chuck them away. We will not tell them to go. But for them to nationalize and become a true Yoruba national, it will then have to be the rules of immigration. Loma Fuonia says, either through their marriage to a Yoruba woman or a Yoruba man, vice versa, or because there are rules that we have set up, like in this country, there are multiple rules that the British have laid before you can become a British citizen. You must have lived in the country for a certain time. Your child must have been born here. Those immigration rules varies. And that is why some of us, yours will be different from mine. And way before me is because boya immigration rules to low, or yatos immigration rules to me low. So anything worry nipa àwọn petty things and everything delay our toku. We can't afford that because immigration rules across the world, and I'm using the UK as a template. So let's go back again to the discussion. Adult. I think I need to change let me give us this again, and then when I come back, we will continue the discussion. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued.
Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Shibade, the former Oni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened in 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Oduduwa development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. So now let's move swiftly because of the time. An adult may be able to apply to naturalize as a British citizen if they have lived in the UK lawfully for 5 years and have been settled in the UK for at least 1 year. So I want to citizen of Nigeria. As we want to exit, these are part of the discussion that we would have with their own government. Just like the EU citizen had with the British government. I mean, it was the government to government. So am I beru? Because Efe Igbo, Efe Yoruba, Efe this, Efe that, Efe Yoruba nation. These can be resolved. The spouse or civil partner, civil partner of a British citizen may be able to apply after 3 years of residency. But before you can apply for a British citizen, o gbọ́dọ̀ ti ní right láti gbé nínú ìlú tẹ́lẹ̀. All these are immigration rules that will be resolved within the twinkle of an eye with intelligent policies that the Yoruba government will be laying forward. Muke Kolitek. So I don't want anybody to be scared or worried that ìtẹ̀fẹ́ dá sílẹ̀, ẹ̀fẹ́ dájà sílẹ̀ láàrin ọkọ àti ìyàwó. No, people live outside Nigeria and they are married to other nationals, whether they live in Belgium, whether they live in Italy, Germany, even as far as Canada and America. That will not stop us from pushing for Yoruba nation because you are married to somebody outside your own ethnic indigenous people. So now, that is just on that. Now let's go to my email. I've received a couple of things I want to put into record. This is a 1964 article. Read and digest. These were articles that have been sent to me by another prominent Yoruba man that is intelligent. He lives in the UK and he knows much about what we are doing and is also part of Yoruba Nation campaign. Alex Ajala. You may see him during the rally, for those of you that will be coming to the rally. The problem we are having in this country now didn't start today. Here is something from the archive. Archive. Archive are things that has happened in the past. They kept it away. Not everything that played during the British era will be released to us because it will backfire to the British government. So some of them, they will tell you it cannot be declassified. Some of them, you will ask for it, they will not even give it to you. While some, they will give it to you, but they will close certain numbers, dates, things like that for their own selfish interest. There is something from the archive.
Statement by Malam Baba Garuba. And this was published in December 30, 1964 under the West African Pilot. It was issued West African Pilot newspaper published in Lagos, Nigeria. Àwọn tó bá mọ newspaper yẹn, ẹ bá mi tẹ́ bá pẹ́ ti gbọ́ rí, ẹ fi sínú comment section. This newspaper was founded and published in Yaba, Lagos State, Nigeria in 1937 by Nnamdi Azikiwe, a frontline Nigerian nationalist. The paper served as his mouthpiece and that of others. Below is Malam Baba Garuba disposition on the state of Nigeria as they see it from the North Periscope. Ẹ mọ̀ pé bá ṣe ń jàjàgbara yìí nísìn, àwọn kan máa bèrè pé kí làwọn kan rí sí ìyẹn ló ń pè ní Periscope. Àwọn tó dá sí, kí ló dé tí wọ́n ṣe dá sí? Nítorí pé wọ́n ń jẹ nínú Nàìjíríà. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ lé lórí? Nítorí pé tó bá sọ̀rọ̀ lé Tinubu ó máa fọ́gi mọ́ gbogbo wọn lórí, àwọn governors yìí, because abẹ́ Tinubu ni gbogbo wọn wà, including Ṣèyí Mákindé. So ní 1964, this is 4 years after Tagba independence, from this piece sent to me, the conquest to the east is now in sight. When our God sent Ahmadu Bello, God as in G-O-D, small letter G. The conquest, because of the English that is here, let's just look for the English dictionary of what is known as conquest. I know what it is, but just for argument's sake, so Toba Sapin conquest, the word conquest, as in Charlie, Oscar, November, Quebec, Uniform, Echo, Sarah, Delta. C for cat, O for orange, N for November, Q for queen, U for uniform, E for egg, S for snake, T for table. Conquest. Muki Prince Olanrewaju. Muki gbogbo àwọn balẹ̀ Yorùbá. Conquest. Again, that has been one of the reasons. Tashe sọ pé ẹ má jẹ́ kí wọ́n lọ what already subjugate wa, but the meaning of the word conquest, the subjugation and the assumption of control of a place or people. So Ahmadu Bello knew what he was doing. Conquest of the Yoruba land ló wà lẹ́mìí wọn, nítorí omi wa, nítorí ilẹ̀ wa, nítorí pé wọ́n fẹ́ di ntí Elédùmarè ò sọ wọ́n dì lórí ilẹ̀ wa. And that is the meaning of the word conquest. A territory which has been subjugated by military force. In 1975, the East Timor declared their country 9 days after Indonesian government moved in and again used military to bring them back down. And that means they had to now fight another 30 years before there was a change of government in Indonesia from the military to the civilian. The new president, Marshall Program Lelori again, I've done it before. Within 650 days to the president, 650 days, the new president of Indonesia allowed a new referendum for the East Timorians to decide whether they still want to be part of Indonesia to the conquest already or they want to pull out. And we know what the end result was, because in 2021, May, East Timor became an independent country after over 200,000 people that died and 30 years of war. So in Yoruba nation, you better start thinking otherwise. We don't want crisis. We don't want anarchy. Because diplomacy, diplomacy. Diplomacy is sort of lobby, our leaders were there, man, press the button, one lobby. Even our Biafra now declare Washington ní lobbyist. Àwọn kan wà lobbyist ni wọ́n owó ló fi ń ṣe. Eléyìí tẹ́yìn ní àìtí dáwó nísìn, so kí lẹ fi ṣe? And all these are the reason why Mukiyami Ekabo Ebanki gbogbo àwọn alásàlá too àtàwọn sister calf sisters. So many people don't seem to understand that a declaration does not mean that you have control of the government and control of the territory.
but ibi tá fi lò kan nìyẹn Conquest. These are what the British did during the era of the colonial empire. They were conquest. One fi ìbọn àti bomb, one fi take control of different locations from Ghana to Nigeria, all the way to Pakistan to India. They destroyed cultures. Àwọn India nìkan ló preserve culture wọn àti Pakistan. We are so stupid. Ẹ má tún pé mo lo èdè yẹn. We sold our culture out and we embrace a different culture. There's nothing wrong in that, but a gbọ́dọ̀ padà ká preserve culture wa, ká keep it as it is. A lè preserve ká tọ́jú culture yẹn in Nigeria today. Ìyẹn ni tá bá ń ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe dé Ondo àti Èkìtì ò bá wọn ṣe. And these are meant to be a Yoruba state because olórí burúkú ni gbogbo àwọn governors yẹn, they are born bastard. Now, let's come back out and go back again to what we were reading through. So wọ́n ní bàbá kan wà ní 1964 nínú ibì kan tó posted sí ní West African Pilot tí Nnamdi Azikiwe set up ní 1937. Ó ní the conquest to the east is now in sight. Níbo ló ń pè ní east? Ilẹ̀ Igbo. When our God sent Amadu Bello, èyí wọ́n sọ ní pé ká má pè Ìgbòho ní God tiwa. And one believe that Amadu Bello was their God, said some years ago that our conquest will reach the seashores of Nigeria. Àwọn máa gbé ìjà, àwọn máa dípò Quran wọnú gbogbo mi yín. Àwọn máa ṣerúgá, àwọn máa gbalẹ̀ lọ́wọ́ yín, àwọn dẹ̀ máa pa yín. Àwọn máa make sure pé ẹnìkankan yín tẹ́ bá sọ pé ẹ fẹ́ in táwọn fẹ́, àwọn máa eliminate yín. Ṣé ká wá sùn ká má sọ̀rọ̀? Torí ẹ̀ ń sọ pé a ti ń sọ̀rọ̀ jù nísìn 1964 ni arákùnrin tó ń pè ní Baba Garuba àbí Garuba ṣáà ni. Now, some idiots in the south were doubting his possibility. 1964, 4 years tí a gba independent tó yẹ kí gbogbo wa máa celebrate, ká máa ṣe nǹkan, ká máa lọ síwájú. Àwọn tí ń ronú bó ṣe fẹ́ gbé conquest wa, the same conquest tá ṣe kúrò lọ́bẹ̀ British Empire, British colony. Àwọn náà wá ní no, àwọn máa ṣe the same thing. So today, have we been able to see or feel the conquest in Yoruba land? Ẹ fi sínú comment section. Ǹjẹ́ tá bá sọ pé wọ́n ti wà lára wa, wọ́n ti subjugate wa, and the conquest is going on? Ṣé o tí mọ̀? Èèyàn mélòó ló ń lọ sóko bí ti tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó ló ń ṣòwò tó gbé lọ láti abroad wá sí Nàìjíríà mọ́ nísìn, even as Tinubu ti change custom officer? Èèyàn mélòó ló lè ṣe òwò láti Benin lọ sí Nàìjíríà bí ti tẹ́lẹ̀? Bó ṣe rí ti tẹ́lẹ̀ ni o kò ṣe after ti PDP àti olórí burúkú àwọn APC, because they are all born bastard, ìkan náà ni gbogbo wọn. So èyí tẹ́ wọ́n disagree pẹ̀lú wa, 1964 ni àwọn ti ní lọ́kàn pé àwọn máa gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. And how are they going to do that? Ẹ kó màlúù síta. Gbogbo màlúù yẹn is a gimmick. It's a distraction. The real idea is màlúù lọ́mọmọ́níyà is cattle herders. Cattle herders and farmers. That has been the narrative of the Olórí burúkú Nigerian government. And they are doing that because they need to prove to the international community pé kò ń ṣe pé wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. So every time tí wọ́n bá present fún UN, ECOWAS, the European Union, African Union, they will always use the word farmers and cattle àti herders. Àwọn ni herders, àwọn tó ń sin màlúù. Ṣé ìjà farmers àti herders ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ fi sínú comment section. Abdullahi ní the conquest already in the southwest since 1960. Ìyàwó Mary Kofoni, the Fulani are Amit lineage. They are not our people. They came into the Yoruba land or Nigeria in 18th century. Why then are we sleeping? Why then? La ṣe rò pé kò ní possible. If we give them more room, they will make it possible because it is part of their own ideology to conquer everyone within what is known as the southwest and the southeast and the middle belt. They've already taken out the Hausa. There's nothing called Hausa anymore. And everybody knows this, but we want to live in denial as if it is not going to happen. That is what they call invasion. Àwọn tó bá ti invade èèyàn, in tó máa ń ṣe nìyẹn, invaders. And wọ́n máa ń wá lóru,
wọ́n máa ń wá lọ́sàn-án nígbà míì kódà wọ́n máa ń wá láàárọ̀ wọ́n jíyàn gbé láàárọ̀ wọ́n jíyàn gbé lálẹ́ ó dà ẹja fi jíjí gbé sílẹ̀ how many Yorùbá people ló lè sọ pé òun lè boast of their own economy ní inú yàrá ẹ̀ lálẹ́ yìí gbogbo àwọn tó lówó gan wọn àti dolòṣì gbogbo àwọn tó jọmọ Yorùbá tó lówó tó yẹ pé wọ́n ń ṣòwò wọ́n ti di oníbàárà. It is part of the invasion. So it's not about the people in the farm. Feel it. Even those of you that are not in the farm are going to feel it. And many of us that are diaspora are already feeling it because we are not free to return home as we would have loved to anymore. Even though some have returned, but the chances that when they want their medical, they return back to UK and they go to America. You know why? Because say Abdullahi, Abdullahi, láàárọ̀ la máa gbọ́ ọmọ ẹbọ ní London kó wá gba treatment. Why are we selfish? Kí ló dé táwa wà selfish? Torí pé wọ́n ní British passport òun ní indefinite stay tó bá lọ tó bá ti fi pé ara ẹ̀ ti ń ṣe kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ wàrà ticket látara pé gọ́ọ̀mẹ̀ntì sì support. Àìmọye Yorùbá tó yẹ pé ó níwèé tí gọ́ọ̀mẹ̀ntì fún lówó níbí báyìí wọ́n ní right o. I don't think some of you understand this game of the diaspora. Tọ́ mama sọ fún yín pé pray for Nigeria. Ẹlòmíì wà Nàìjíríà ó ti ṣiṣẹ́ débi pé wọ́n sanwó fún ó dẹ̀ ń fowó yẹn gbádùn ayé ẹ̀ nínú Nàìjíríà. Adé máa sọ fẹ́yìn tẹ́ wà ń bẹ̀ pé ẹ má má dá Koiki lóhùn wọ́pọ̀ bẹ́ẹ̀ o. It is their right to get that money from whatever means, either through their pension, either through whatever means, I don't know. So these are the set of people that will tell you it will be well. Why did Akeredolu did not go to Ondo General Hospital? Kí ló dé tó sá lọ sí Germany? Oh, so òun ò fẹ́ kú, but ikú padà pa. You can see why we are saying that these people are smart. Gbogbo wọn lọ ní foreign passport. Saraki bá fẹ́ gba treatment nísìn kò ní ìgbà nínú Nàìjíríà. Tó bá náà ń gba treatment nínú Nàìjíríà, tẹ́ ń ṣe blood pressure, wọ́n ti gba original one abroad. Wọ́n kàn ń ṣe yẹn because àwọn ni tortoise, àwa ni irin tó ń pè ní elephant gọgọgọ ingọ tẹ́ bá lọ wo meaning ẹ̀ mo ti ṣàlàyé fún yín bàbá fraud ni àwa ló yẹ ká máa tẹ̀ wọ́n rí because bí elephant bá jáde tó bá bí bàbá ẹ̀dá gun nígò kò ní ràn ó máa tẹ̀ rí ni wọ́n wá lo ọgbọ́n ìjàpá àwọn á máa sọ fún wa pé a máa tún ṣe campaign ó dà máa fún wọn ní fìlà tó máa lọ ṣe 5 million ìwọ náà jẹ tiẹ̀ níbẹ̀ ìwọ nìkan ló gbádùn ẹ̀. Èmi ò fẹ́rù yẹn mo fẹ́ government tó ń ṣiṣẹ́ fún gbogbo èèyàn government tó ń serve èèyàn tó serve èèyàn kan tó serve èèyàn méjì tẹ́ máa wá lọ máa gba SS tẹ́ lọ máa gba SSA tẹ́ lọ máa ṣọmọ ọ̀dọ̀ pẹ̀lú wọn. That is not how a country operates. So let's go back. So some idiot in the southwest were doubting his possibility. Ọlọ́run ló ní kí bàbá wa Olóyè Ìgbòho kó gbórí síta. Wọ́n wá wo pé ọmọ Amadu Bello sọ fún wa pé bọ̀bọ̀ kan máa jáde tó ń pè ní Ìgbòho because wọ́n ti gbàgbé pé àwọn onílẹ̀ ò ní fẹ́ àwa sílẹ̀ lóòótọ́ àwa ti fi wọ́n sílẹ̀ bọ̀ kò ń ṣẹjọ́ wa in tó òyìnbó sọ fún wa nìyẹn òyìnbó ló ní tó bá ti ń tẹpo sórí Ògún máa sá síbẹ̀ má dúró síbẹ̀ rárá torí pé ọmọ Jésù nìyẹn tó bá ti ń dífá má súnmọ́ wọn torí pé mùsùlùmí nìyẹn àti wá fi òtítọ́ sílẹ̀ àwa lọ ń gbá nǹkan míì lọ́wọ́. And that killed our morale. That killed our true spirit. Ìyẹn la ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tó gbọ́. Wọ́n ṣe máa gbọ́ bàbá Adébóyè ò tí sọ̀rọ̀. Àwọn èèyàn sì ń dúró pé kí bàbá Adébóyè sọ pé Nàìjíríà ò ní ṣiṣẹ́. Bàbá sì ń sọ̀rọ̀ in parables. Àwọn wòlíì tó kù ń sọ̀rọ̀ pé Nàìjíríà máa pín. Àwọn kan ní ká má tẹ̀ believe in whatever their prophecy. Ṣé ìwọ náà o kó kẹ̀lẹ̀bẹ̀ sójú? O rí pé Nàìjíríà ò ṣiṣẹ́ látijọ́ tó ti ń bọ̀. This is the reason why tí wọ́n ṣe fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá nation because wọ́n mọ̀ pé òun ní ọ̀nà àbáyọ tó máa yọ wá kúrò nínú conquest of this bastard already láti gbẹ̀mí kúrò lára wa wọ́n sun dèbérà lọ́sàn-án gan kò ń ṣalẹ́ ọ̀sán gan wọ́n da petrol sí ẹni tó pa sọ pé òun lòún pa níbo ló wà léde nísìnyí kò sẹ́ni kankan tó mọ ibi tó wà. Ok ìyẹn jìnnà sí yín ibo ni Wàkílù Iskilu wà Iskilu tó pa àwọn èèyàn tí ó jẹ́ kí Ṣèyí Mákindé sọ pé òun gangan ló ẹ̀kọ́ fún ní ibi tó ẹ̀pọ̀ máa dé mọ́ pẹ̀lú chain tó ní lè sá lọ wọ́n máa invade Abolongo prison ọmọ Yorùbá ti gbàgbé wọ́n invade Abolongo prison wọ́n pa àwọn èèyàn wọ́n gbé Wàkílù lọ and today
Kuje prison or break it. Why are we stupid? Ṣé òmùgọ̀ ni wá ni? Oh, ìwọ náà ṣì ní mission ní Nàìjíríà. Ìwọ béèrè ní because tẹ́ ẹ bá support Yorùbá nation, that means ẹ ṣì ní mission. Ẹ̀yin náà ṣì ní mission kankan tẹ́fẹ́ lọ fi di Nàìjíríà, tẹ́fẹ́ lọ di politicians. Àbí? And we will not give room for that anymore. Àwa la máa sọ fáwọn èèyàn wa pé àwa ni elephant olórí burúkú gbogbo ẹ̀yin tó kù, ẹ̀yin ni tortoise, ẹ lè wá lo ọgbọ́n ìjàpá yín lé wa lórí mọ́. Wọ́n ń kọ́wọ́ fáwọn governors ní every month. Kí ló ń fowó ṣe? Kí ló dé tí owó yẹn tó ò bá wá enough? Then ẹ pull out kúrò nínú union yìí now. Union yìí ò gbé wá. So let's continue. Today, have we not reached the sea? Lagos is rich. It remains Port Harcourt. It must be conquered and taken after December 30, 1964. I remember when the NCNC and the AG were boasting about their daydreams of snatching power from us. Today, their great brains are in our bags. Do you understand what that means? Gbogbo ọpọlọ ọmọ Yorùbá inú báàgì làwọn kó sí. Gbogbo ọpọlọ àwọn Ìgbò inú báàgì làwọn kó sí. Why are we then playing stupidity? Kí ló ń bà wá lẹ́rù? Kí ló ń fò wá láyà? Kí ló ń já wá láyà? Okay, a fẹ́ kú. Pẹ̀lẹ́. Èmi náà fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú. Kò sẹ́ni tó fẹ́ kú. But àwọn tó máa pa wá ti wà lẹ́nu ọ̀nà. That is what Professor Wole Soyinka said. What do we do now? We have to mobilize. I'm mobilized lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ ń sọ pé à ń pariwo tó jojúmọ́. Mo mobilize ni. Mo mobilize àwọn sójà lójoojúmọ́. Débi pé tá bá ti sọ pé gbó yẹn báyìí. Airport shut down. Port Harcourt shut down. Gbogbo shut down. But tá a bá mobilize dáadáa, tá bá jáde, we will fail and they will destroy us. And they will make sure that our war tẹ ikuda yẹn forever again. Let's fight. Kọ́ wa tẹ ikuda, ká wá ṣe tó ń wà lórí ilẹ̀ wa. Ẹni tó bá wá bí da nígbà yẹn, kó wá jíyàn gbé lọ́sàn gan, kó wá jíyàn gbé lálẹ́, kó wá jíyàn gbé lóru. Ṣé mọ̀ pé àwọn èèyàn ń ṣiṣẹ́ night nílùú yìí ni? Iṣẹ́ night náà máa wà nílẹ̀ Yorùbá. Táwọn tí wọ́n ní sùn. Technology. Ṣé mọ̀ pé UK is one of the most country tó ní CCTV tó pọ̀ jù. For mọ̀ pé bí kò bí ṣe ń record àwọn èèyàn yẹn, wọ́n ò lè sọ pé kí n má record. Tí crime bá ṣẹlẹ̀ ní gbogbo ibi tí mo ti record, ọlọ́pàá mo gbọ́dọ̀ fún ní gbogbo footage mi kọ́ ìlò. Why are we like this? Ká tẹ̀sọ́ pé àwọn tó wà ní understanding yẹn kéré dé ẹ tẹ́ wà lábúròdì nǹkan. Ẹ mọ bó ṣe ń lọ nà. Koiki mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn o. Wàhálà gbogbo yẹn ti pọ̀ jù. Bọ̀kọ́ tó gbàwé ó máa ṣe wàhálà. Ó rántí pé ìgbà tó máa gbàwé yẹn l'Amẹ́ríkà ó ṣe wàhálà náà. Ìgbà tẹ́ máa gbàwé Canada yẹn ṣe wàhálà. Ìgbà tẹ́mi náà máa gbàwé mi mo ṣe wàhálà mo náwó. Ẹlòmíì náà 40,000 gbàwé. Ọlọ́run dẹ̀ fún wọn. Ẹlòmíì ti ná 60,000 pounds kò tí ì rí wọn yẹn gbà. Ẹlòmíì mo sì ríyàn kan tó bẹ̀ mí pé ti bá rẹ̀ tóun lè fẹ́. Ìyàwó wà nílé. Ó ní ẹni tóun lè fẹ́ kóun fi ṣe ìyàwó. Kóun fi lè gbàwé. So ẹ wá fẹ́ ṣe wàhálà fún ìran yín. Ẹ wá ní kó lóye máa tẹ̀síwájú. Àmọ́ ẹ máa wò látẹ̀yìn. Kò dáa. Ẹ má yẹ ká ṣe yẹn. Koiki bọ̀ gbogbo tá à ń gbọ́ nípa ẹ̀. Kí lẹ ń gbọ́ nípa mi? Kí lẹ mọ̀ nípa mi? Mo ń béèrè ni kí lẹ mọ̀ nípa Koiki? Àwọn tó ń sọ̀rọ̀, àwọn ò rí wọn nínú Nigerian community now. Mo mọ̀ àwọn tí mo lè tọ́ka sí pé nígbà tá a wà nínú Nigerian community, mo lè tọ́ka sí heritage, mo lè tọ́ka sí gbẹ̀du. Àmọ́ wọn now, they were not in the Nigerian community. Èmi wà nínú Nigerian community for more than 10 years nílùú yìí. Ṣé kí n lọ mú àwọ̀tọ̀ fún mi wá? Wọ́n ṣe fẹ́ dárúkọ Koiki nínú ìlú yìí, wọ́n máa béèrè pé ṣé Koikimedia tó ń ṣe mídíà? Mo tún sáàbù èèyàn kan, mo fẹ́ dárúkọ ẹni. Ọ̀fẹ́ ni mo bá ṣiṣẹ́ yẹn. Bí a ló fún mi ní £1. Ó sì send the forwarding message sí mi.
8 years ló ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì wọn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó fi tán nígbà tí Buhari àti Ọ̀ṣínbàjò ṣe tán. 8 years ló ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì yẹn kó jáde kó sọ pé Koiki mo fún ẹ lówó rí. Yes, ẹni fún mi lówó, ó fún mi lówó, ẹ bèrè pé báwo ló fún mi lówó. Nígbà tí mo lọ Nàìjíríà ó ní kí n máa jẹ pepper soup, mo ní mo mind. Why are we like this? So gbogbo àwọn tó máa ń sọ fún ní sìnkú àwọn ọmọ Koiki wọ́n mọ jack shit irọ́ lápá. Ìtọ́kọ̀ mọ̀ ni pé ó fẹ́ sọ́dọ̀ lówó. Ibi tí a bá ti ṣe kọ́ ló ti jẹ, ìyẹn ló ń dùn ẹ̀yin. Ṣé ìyẹn ló ń dùn yín? Ẹ̀yin tẹ́ ẹ̀ sí nínú community, àwa ṣiṣẹ́ community ni tọkàntọkàn ni mo fi ṣiṣẹ́ Nigerian community for 10 years. And I'm proud to have done it. Will I do it again? Láíláí. Kò sí nǹkan kan tó ń ṣe nínú Nigerian community, àwọn náà ní pè mí. Kò sí anything tó fẹ́ ṣe nínú Nigerian community, kí ló kàn mí? But I am still cordial relationship with every single one of them. But I don't want to be involved in anything called Nigeria anymore. Èyí tí mo ṣe, ó wà ńbẹ̀, record mi wà ńbẹ̀. Ẹ bá mọ Àbíkẹ́ Dábírí, ẹ kò súnmọ́ kẹ́ ní ṣó mọ Koikimedia. Plateau State Governor. Ìyàwó Governor Kwara, Abdul Fatai. She was working in the High Commission before. Ṣé kí tó máa dárúkọ? Ṣèyí Mákindé tẹ̀ ń sọ yẹn. Wọ́n bẹ̀ mí ní nígbà tí Ṣèyí Mákindé di governor pé ká wá cover lẹ́gbẹ̀ẹ́ hotel tó wà ní very close to O2. Àwọn wọ́n wò mí náà wọ́n mọ tí mo sọ ọ̀kọ́ dìnnà yẹn. Ṣèyí Mákindé fún mi lówó nígbà tó wá sí London. So careful gan. Ẹ̀yin mọ Koiki, mo lẹ ti mọ Koiki. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí nínú community. Ẹ̀yin tẹ́ ẹ̀ serve community tí community need gbogbo wa nígbà yẹn ẹ̀ serve community. I was proud to have served the Nigerian community and I never regret it. But nígbà tí mo mọ̀ nìyẹn, nísìnyí tí mo ti wá mọ̀ pé fraud ní Nigeria, the only thing I can do is to pull out, and that's the reason why Tashe wà lẹ́nu iṣẹ́ yìí. Ṣèyí tẹ́ wà ń rò pé mo ní mo ṣe 10 years nínú Nigerian community kò sú mi kò rẹ̀ mí torútorú màá wọlé ìyàwó mi àníṣọ́ sanwó fún mi àní wọ̀sán wá ní o tún máa lọ lọ́la màá ní màá máa rò tó bá tún pè mí mo tún lọ. It was not about the money. Torí pé púpọ̀ nú àwọn tó ń sọ̀rọ̀ yẹn wọ́n ò rí owó rí. Ẹni tó bá rówó rí owó máa máa jọ́ lójú. Ẹni tó bá rówó rí owó máa máa jọ́ lójú. So tó bá ń gbọ́ owó yẹn nìkan náà wò. But some of us serve the community. Pé mo máa kọ́kọ́ darapọ̀ mọ́ Nigerian community, mo tẹ̀lé wọn lọ sí Scotland ní Glasgow níjọ́ náà lọ́hùn. Màtí wá gbàgbé orúkọ bọ̀bọ́ ọ̀pẹ́ lọ contest ní Ọ̀ṣun state nígbà yẹn. Kìíní kan lóye or something like that. Ẹ jẹ́ n Google orúkọ ẹ̀, public figure. Ìjà rẹpẹtẹ láàrin wọn náà kọ́. Lóye, Nigeria community. Ṣóun ni Babátúndé Lóye. I travel with them to Glasgow pẹ̀lú Nigerian ambassador. Gbogbo alájọwọ́ train. That was how I got involved in the Nigerian community, and I was proud to have done my best. Ambassador tó mọ̀ mí, kò sí acting tó mọ̀ mí. So ìyẹn kan wá sẹ̀ sọ pé òun mọ Koiki ní London, níbo ti mọ̀ ní London. Ẹ̀yin tá a mọ̀. Kò sí gbogbo Boma, Engineer Boma was the former chairman of the Central Association of Nigeria. Wúlélẹ́yìí. Ó dìjà rẹpẹtẹ ká má lọ sínú ètò nígbà tí Lóye tó náà máa jẹ chairman. Ìyẹn Babátúndé Lóye yìí. Ó fẹ́ èmi ò tẹ́ mọ̀ pé gbogbo táìmì yẹn àṣà àwọn kan tẹ̀ ọkàn fi wá. Ẹ má ká sọ̀rọ̀. Àwa kan ṣiṣẹ́ dànù. Inú ẹ̀kọ́ ni Yamil Sanwó-Olú tó wáyé tó wọ súùtù tí gọ́vnà tó ṣe ti fún ní lọ́kàn nísìn tó receive ambassador tó receive DC. Mo ní kò ṣiṣẹ́ o. Kẹ́ni o forúkọ family ẹ̀. You okay? Yeah. I love you. Okay. Good boy. I'll come and join in the room soon. Okay. Love you, man. How you know when you finish? So I don't know yet. It's weekend, is it? I'll come and join you soon. Oh my God, ìjà rẹpẹtẹ. The current chairman, ẹ̀gbọ́n mi dáadáa,
Ayọ̀ Akínfẹ́ àtijọ́ pàdé ní Lagos State Union. I might not be in the community, but we are still good people, and they are good people. Wọ́n lè má sọ̀rọ̀ nípa Yorùbá nation, but I hope ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Kẹ̀lẹ́ tó bá sọ pé Nàìjíríà tó jókòó sí abroad, ìrọ̀lẹ́ ń pa. Màá bá yín ágìw yẹn dé lè ṣépè fún anybody yín torí pé a lè máa parọ́ fún àwọn tó wà nílé torí àwa wà lábọ̀. Ẹ̀yin àṣìṣítọ́ kò mí pé torí ẹ wà nínú Nigerian community kẹ wá máa sọ fáwọn èèyàn nílé pé ó máa da. Ṣẹ́yìn orí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe pátí ṣẹ́rí àwọn èèyàn tó ń gbọ́njẹ lórí tébù. Mo lọ sí Ìjẹ̀bú wọ́n ṣe pátí àwọn èèyàn dá gba gbogbo papọ̀. Pátí wo ló ń ṣe ní UK táwọn èèyàn máa wá ní yes a máa ń gba take away bọ̀ lórí tébù kó wá máa da ráìsì kó da ẹran kó da gbogbo ẹ̀ papọ̀ a máa ń gba take away a dẹ̀ máa ń yà torí ẹ̀ nígbà míì. Ṣé wà careful ẹ̀yin Nigerians tá à ń sọ pé kájọ ṣe ẹ̀ ń fi sẹ́yìn ẹ̀yin máa lọ ṣe lọ bọ̀ gbogbo ilẹ̀ mọ wàhálà tẹ́ ṣe nílùú yìí kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo aká jèrè ìlú yìí ni kò sẹ́ni tó ṣe wàhálà nínú UK àti ẹni tó wà ní Amẹ́ríkà àti gbogbo olùtẹ́ bá wà UK ni mo fi ń ṣe template mi gbogbo wa la ṣe wàhálà àti Igbo ó ṣe wàhálà àtàwọn Edo àti Bẹ́ndẹ̀ gbogbo èèyàn ló ṣe wàhálà kódà àwọn Haúsá díẹ̀ náà ṣe wàhálà but àrí Fúlàní àwa ni wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ṣé àwa ń fìyẹn parọ́ ni no ṣé àwa ń fìyẹn parọ́ ni oh so mò ń fìyẹn parọ́ láti fi wá gbowó lórí social media orí yóò porí ń ta gbogbo yín bomb bastard níyẹn ní kúre púpọ̀ ní tẹ́ ẹ̀rọ lárí mo máa ń sọ ẹni tó bá rí ọ lárí ẹ kò ní máa wùwà anyhow ẹ rò pé ọ̀pọ̀ náà wọ́n ní orígbà tí wọ́n bá rówó owó ló máa tiẹ̀ àwọn ọ̀fẹ́ owó ní orúkọ làwa fẹ́ nísìnyí àwa náà fẹ́ kọ́ máa pè mí bí bàbá owó lọ́wọ́ àwọ̀dẹ̀ lẹ́yìn ni ẹ̀yìn náà gbọ́ prógrámù àwọn ọ̀gọ̀ tó ń sọ̀rọ̀ tá à ń sọ fún pé ọ̀rọ̀ Yorùbá nation òun gangan ló jẹ́ kó jẹ́ wá lógún. London ni gbogbo àjọ wà. I've lived there for 24 good years and I'm proud to have served the Nigerian community. Púpọ̀ mi gan serve the Nigerian community. Ṣèbí mo gbogbo tẹ́ ń ṣe nínú Nigerian community. Ẹni ìyàwó níyàwó. Ẹni ṣe this, ẹni ṣe that. Ẹ wà careful. Bí ọkùnrin bá sọ̀rọ̀ pé Yorùbá nation kan ká lọ shut up. Àfi sọ pé dorí desk. Màá wọ́ yín jáde níbikíbi tẹ́ bá wà. Àfi kẹ́ ya shut up ẹnu yín. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe councillor tẹ́ ń ṣe MP tẹ́ ń ṣe senator ṣe senator níbí bá MP tẹ́ ń jẹ councillor ṣé bọ́ ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn ṣé bọ́ ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn gbogbo ọ̀nà ọ̀dẹ̀ là ń welcome tó bá dé gbogbo 10 years yẹn bọ́ ṣe ń dé àgbé wọn lọ sí parliament ẹjọ́ yìí náà ni wọ́n máa rojọ́ kò sí kankan tó mú jáde tó bá náà ṣe business summit láti bíbá lọ sí Nàìjíríà ẹni èmi mo sọ pé fraud ni fraud FRAUD tó bá bíbá bẹ́ẹ̀lìyàn yín dá kẹ́ sọ pé kò ń ṣe fraud máa wọ́ gbogbo yín síta lórí social media ẹ̀ ní kúure fraud ni gbogbo ń tẹ́tí ṣe tí mo wọ̀ for 10 years kí ni reflection estate kankan nílẹ̀ Yorùbá ìyẹn lẹ fẹ́ káà máa ṣe káà máa ya picture yín káà fídíò yín kẹ́yìn máa lọ máa fi wá gbowó ní ọ̀dọ̀ àwọn olóṣèlú ó bẹ́tà kẹ́ jókòó sí sideline. Let's come back. I still hope it will not be long when Okpara, Adegbero, and Aminu Kano will come to beg. Osabaye and other Midwest leaders are halfway to us. As for Awo, Ìyẹn Babawolowo, he will spend the last day of his term of imprisonment there for his inordinate ambition. Some southern fools must understand that to suggest secession after their defeat is suicide for them. Let them think about all these things and understand the implication in secession. Where is the Nigerian Military Academy? One big gbogbo wa. Mo ní òmùgọ̀ ní Tinubu tó bá ti gbé gbogbo military Nigeria kó ti gbé díẹ̀ padà wá sí Southwest. A jẹ́ pé ọ̀dẹ̀ ayé àtọ̀run ni òmùgọ̀ dẹ̀ ni. Bó tẹ̀ ṣe ń ta fẹ́ ṣé ọ̀dẹ̀ lòun ni. Wọ́n gbé gbogbo military academy ilẹ̀ Nigeria wọ́n gbé lọ sí north àti ibi tí kò sómi wọ́n gbé navy lọ sí north navy tó yẹ kó wà ní Lagos State. He has the right to change things. Tó bá change àwọn alálẹ̀ máa bí torí pé wọ́n gbé síbẹ̀ ni for a purpose.
Where is the Nigerian Military Academy? Where is the Nigerian Air Force Base built? All these are there in their region. And yet, what is Boko Haram? Who is fooling who? Talo de, Talo Mugo. Isa Patami bẹ̀rẹ̀ sí gba gbogbo data wa gbàgbé. The real Isa Patami ni ẹ̀gbọ́n yẹn fi ń sọ̀rọ̀ Ọláwùnmí Ọlákúnlé. Isa Patami ló ń rí fásitì pé ẹni táwọn ti probe fún Boko Haram lélẹ́yìí báwo lè tún ṣe wá fi jẹ minister for kí ló tẹ̀ jẹ́ ńgbà yẹn tó ní kí gbogbo wa ká lọ máa mú data wa wá olórí burúkú rẹ̀ níbo ló wà lédè nísìn. So gbogbo yẹn kò jíjà yìí kò pú ẹ̀yìn. Ẹni àti ọ ti sọ̀rọ̀ Koiki níbì kan, ọ ti gbọ́dọ̀ Koiki níbì kan. Ìyẹn ló ń bẹ̀ yín. Àbí? Mo ń bèrè ní o. When we are all already trapped. Ẹ̀rọ pé mi nìkan trap, gbogbo alájọ trap. Ẹlòmíì máa lọ́lé wá pa sílé. Ẹlòmíì àdẹ́kù sí abroad, ìkànnì méjèèjì ni. Ikú kan ló máa pa gbogbo wa. So kí ló ń bà wá lẹ́rù? Irú kú wo ló ń bà wá lẹ́rù tá a ní kú tá máa padà kú náà ni. À ń bẹ Ọlọ́run pé kó má yá nísìnyí. Tó bá dẹ̀ máa yá tó bá jẹ́ pé lórí ìjàgbára yìí náà ni, and then so what? At least àwọn èèyàn máa rántí wa. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ bàbá wo lọ́wọ́. Ẹ wo báwọn olórí burúkú ìyẹn lẹ́yìn kó tẹ̀ wà nígbà yá wa. Ẹ̀yin diaspora bẹ́ẹ̀ bá bá wa ṣe ẹ fi wá sílẹ̀ bọ́tà bá gbọ́ lẹ́nu ilẹ̀ àti kí má any organization Ondo kìíní kan ní Èkìtì kìíní kan máa wọ́ gbogbo yín nílẹ̀ máa fà yín sórí rìn máa ṣe show fún yín back to back. Ẹ fi wá sílẹ̀ ẹ jẹ́ ká máa pariwo ẹ jẹ́ ká máa jágbe bí ajágbe mọ́ kèfèrí ẹ fi wá sílẹ̀ ká máa jágbe títí tá a máa fi débi tá à ń lọ torí àníbọn àní nǹkan tá a lè fi jà but ẹnu tí mo ní àfi gbára wa sílẹ̀. Enough is enough. 1990 this man only £1 was exchanging for 14 naira. Nígbà tó bá fi di 2024 £1 ti di 2,100 láàárọ̀ ẹ̀. This country is finished economically. Kí ló mọ̀ tó ń pè economically? Kò sówó kankan tó ń lè ṣe nínú Nàìjíríà tó lè mú àṣeyọrí kankan wá. Wọ́n wá náà China bá di Nàìjíríà wọ́n kàn dọ́ǹpù goods síbẹ̀. Àwọn náà ti wá gbọ́n wọ́n mọ̀ pé gbogbo wa á ń ṣòlè ọmọlúàbí ni wá. Wọ́n wá máa representative wọ́n máa bá gbé tẹ́ bá wá fi gbọ́jà wọ́n fẹ́ mọ̀ yìí. China tó kì í ṣe pé wọ́n máa release goods láyé àwọn bàbá wọ́n ti jẹun sókè. Gbogbo àwọn bàbá yẹn tipẹ́tipẹ́ ni wọ́n máa ń gba ọjà lọ́wọ́ Germany gbọ́jà lọ́wọ́ bíi nígbà tí ebi padà àwọn èèyàn dáwó padà mọ́ lọ́nà dá kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà àìsàn kọ̀ńténà sí àwọn kan dáwó padà àwọn ẹ̀yà Ìgbò ṣe fọwọ́ náà lé lórí bẹ́ẹ̀ làwọn Yorùbá náà ṣe gbogbo ọlọ́jọ́ ń ṣe gbogbo yín wá gbajà àwọn kan fi establish wọ́n ṣoríire nínú ẹ̀ àwọn àwárí yẹn ṣe ọmọ Yorùbá ó fẹ́ fi káàdẹ̀ ó fẹ́ fi ra nǹkan dídí máa sẹ́kù ó sì nísìn ó send £100 with wire £52 ó wà nísìn òní pépà lò orí òde pé kí ló ń ṣẹlẹ̀ irú ìlú òfò lélẹ̀ tó bá lè fẹ́ ṣe transaction tó need the paper báwo ló ṣe fẹ́ ṣe technology nìyẹn ṣòfin ìgbẹ́ gbogbo alamama ṣe ókè nísìn dísìn máa mi owó máa kọ́kọ́ lọ mo mọ ibi tó ń gbé tó bá gbọ́n £100 lọ́wọ́ ẹ̀ máa wá ṣe wàhálà lọ. wọ́n ti pa economy Yorùbá àlè ìlú Nàìjíríà economy lọ́wọ́lọ́wọ́ bó àwọn Tinubu wọ́n gbé Cardoso 20 wá wọ́n ń tanra wọn ni bóun kó gbé ní China díẹ̀ a ní Nàìjíríà ò favour wa economically. Níbo ni pépà ti fẹ́ ṣe Nàìjíríà? A ní kò ń ṣe country. À ń tẹ̀síwájú pé ká gba country tiwa ká lè wà independent away from this madness. Ẹ ń believe in ti British ń sọ. Kò sí British ń ṣòwò ní kò sí tó kan British àwa lórí wa máa. What do we want? Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò. Wọ́n bẹ̀rẹ̀ where is the Nigerian Military Academy? Where is the Nigerian Air Force? Ẹ ti sọ pé ọ̀pá torí ọ̀pá ló ti lé. Ó nílé ti pẹ́. Àwọn náà lọ train ẹ̀.
in the 55 years of Nigeria independence, whatever èèyàn bí Tolúlọpọ̀ Arótilérè, ọmọ okun gidi, tẹ́lẹ̀dùmarè bá wa bless, wọ́n mú wọn pàdánù at 24 years old. Àtàtà àtọ́ ń ṣe dọ́tà tí kò ń tọmọ tó bí náà. So bá a ṣe wọn lẹ́, ó mọ̀ pé ayọ̀ wọn lábá mi ṣe pa lórí BRT. Ó sì ní ìyá ní bàbá, kò sí justice fún. Ọlọ́jà rí justice fún Mohbad. Mo kí ẹ Bukky Jesse. Ìyá dáadáa, kò ní sú ẹ, kò ní rẹ̀. Gbogbo ìgbà ni mò ń wo program yẹn lórí Àràbà. Máa báṣẹ́ lọ. Ìyẹn máa báńgù yẹn bọ̀. Àwa náà ń báńgù kan bọ̀. Gbogbo apàdé lókè lágbára Ọlọ́run. Gbogbo ẹni tí ikú pa nínú Nàìjíríà la máa make sure pé justice wá fún wọn lọ́jọ́ iwájú. Kí ló dé tẹ́lẹ̀ yóò charge kẹ̀? Láìla. Kò wọnú dáadáa lẹ́yìn health in charge nísìn. Don't let anybody fool you pé there is hope in Nigeria. Hope of fowó. Hope 93 níbo ló wà. Mo ń bèrè ní o, MK Abiola. Hope 93 níbo ló wà. After the election, we will call upon our leaders to make a northerner the leader of the Nigerian army. Lóòótọ́ Tinubu change hierarchy yẹn díẹ̀. Bọ̀ ṣe fi pé wọ́n gbọ́ sí Lágbájá lẹ́nu. Ṣèbéyàn kan lòun. Mo ń bèrè ní. Ṣèbéyàn kan lòun. Do you know how many people will be looking at him and say, orí ò pé decision tó bá take àní follow ẹ̀. They're not gonna follow it. Jumoke Oyeleke, no justice. Balaji Fatai, no justice. Mélòó lẹ ti pa náà l'hospital, no justice. Those who propose in Rossi are daydreamers. After the next 5 years, those Southerners, so-called educated fools, must realize where they are. Once we will be able to connect the Bonu Railway with those of our brothers in the neighboring countries, and from there to Egypt, we can allow succession to take place. Is that not the plan? Káàbátẹ̀ kálé tẹ́lẹ̀ rí, àrí Buhari tó ṣe Nìjẹ́rẹ́ lọ. Ṣebí gbogbo alágbọ́ Buhari. Nígbà tí bá àtẹ̀mọ̀ tẹ́lẹ̀, nígbà tí Jagabani dé, tóun náà máa gbógun lọ bá wọn náà dẹ̀ máa blow Lagos State. Ló bá wò pé Lagos tí à ń jẹ máa ti lọ blow ẹ̀ nísìn. $89 million kan ti stand still látara pé kò sí relationship pẹ̀lú àwọn àti Nìjẹ́ mọ̀. So Buhari gbọ́n. So kí ló dé àṣẹ train lọ sí àṣẹṣẹ train lọ sí Benin Republic? Àwọn ọmọ Yorùbá ṣe ìtọ̀mùgọ̀ báyìí, àdé ṣùmùgọ̀. But àyà wa ń já, kò sẹ́ ẹlòmíì fẹ́ pé ikú diabetes ló máa pa ẹ́. Kúkú jà nísìnyí kó kúkú mọ̀ pé tó bá ní kú tó kú yẹn, wọ́n ní kò ń ṣe kú diabetes ló pa ó kúkú fún ìrun ẹ̀. Ikú kan dẹ̀ nípa wá. Bẹ́ẹ̀ má máa bẹ̀rù ikú mọbi tó fẹ́ lọ, atẹ́gùn ikú mọbi tó ń lọ, á wọlé pa gbogbo ẹ̀yin olóṣèlú à ń sọ fún tẹ̀dá wa lóhùn, á wọlé pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ikú máa wọlé pa yín ni. Bẹ́ẹ̀ ni Prophet Nasiru sọ. Ikú máa wọlé pa yín ni. Tẹ́ bá ń ṣàdúrà pé kúkú máa pa yín, ẹ̀yin gangan ni ikú máa wọlé pa, nítorí pé ẹ̀ ń delay ìrìn àjò yìí ju bó ṣe yẹ lọ. The whole of Nigeria structure can collapse tonight. Bó lòṣì ni yín, olè dẹ̀ ni yín, jẹgúrújẹrá ni yín, ẹ̀yin nìkan fẹ́ máa jẹ jọ̀tọ̀, ẹ fẹ́ máa jẹ chicken, ẹ fẹ́ máa sùn nínú air condition, inú ooru làwọn èèyàn mi wà nínú ilé nísìn ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò síná, atẹ́gùn gan fẹ́ lọ títí mọ́. Ìgbà tẹ́ ẹ̀ ṣe gbogbo ètùtù tó yẹ ká ṣe lórí ìlú kọ̀ọ̀kan ló ṣètùtù. Kò bà ẹ̀sìn kankan jẹ́, kò bà ẹ̀sìn Mùsùlùmí jẹ́, kò bà ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́. Àwọn òyìnbó ló ta gbogbo ẹ̀rú. Because ìlú kọ̀ọ̀kan ló ní àwọn ètùtù tó yẹ ká máa ṣe. Our export could be sent through that way. Thanks to Allah, that Kanji Dam will soon be completed. It is up to Taka to come back or face what we follow when we achieve our aims. We must do anything possible to win the coming jihad. I don't think some of you know. Àwọn fẹ́ kú ni, àwọn kíá, but àwọn ò fẹ́ kú. Àwọn máa ní, Koiki, ọ̀rọ̀ tẹ́yìn sọ láti last year náà ni, ọ̀dẹ̀ ni yín. A gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn, a máa sọ títí tá máa fi délẹ̀ lérí ni.
even tá bá délẹ̀ lérí a gbọ́dọ̀ make sure pé government wa kò sùn dáadáa débi pé tó bá sùn ká fọ́ etí gbogbo ẹni tó bá wà níjọba ká resign. A fẹ́ government ò fò lọ́jọ́ iwájú. A fẹ́ government tó yẹ pé tó bá gbógun wá bọ́mọ Yorùbá kó má gbé helicopter kó pa gbogbo wọn dànù lẹ́sẹ̀kẹsẹ̀. America will kill anybody anywhere in the world. Tó bá tábà pẹ̀lú àwọn blue ẹ̀pẹ̀lẹ̀ rò pé Israel ṣe ló ń bọ́rọ̀ pààyàn nínú Iran àbọ̀dẹ̀ ní ẹ̀gbọ́n news ni. Israel ló pààyàn nínú Iran. Kí lẹ rò pé America nísìnyí ṣe ń bẹ Iran pé kó slow down díẹ̀ kó má lọ dìjà. Iran náà wọn ò tí ì decide bí àwọn máa retaliate padà. Anywhere lọ́jọ́ iwájú tó bá ti mú ọmọ Yorùbá ká bọ́ǹbù bẹ̀ ní ká pa wọ́n dànù. Torí a gbọ́dọ̀ jẹ́ kẹ́mi ọmọ Yorùbá kan tún ṣòfò mọ́ bí wọ́n ṣe fi gbogbo ẹ̀mí ọmọ ṣòfò. Grandma wà níbẹ̀ yẹn lénìí. Grandma tí kò jẹ́ kó fún mi lówó wọ́n tún send owó sí mi. Màmá tí ọmọ wọn kú Tolúwa láṣẹ wọ́n sì send náírà sí mi lénìí pé ká fi ra data fáwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́. Ṣèyí Mákindé ò tí pè yá yẹn àwọn olòṣì tó bá jẹ́ pé ọmọ girlfriend ẹ̀ ló kú kò ní ti lọ bá girlfriend yẹn l'Amẹ́ríkà. Why are we wicked? Ẹ ń fọwọ́ kàn wá níbi tó dáa. Ẹ ń fọwọ́ yẹn ẹ fi ń tọ́jú wa pé ẹ yá kí lẹ máa ṣe. Mo dẹ̀ ń sọ fún yín pé ẹ má jẹ́ ká sọ ní ta máa ṣe torí kò necessary. Ọmọlúàbí ni gbogbo wa. Ṣèbí Yorùbá ni mò ń sọ. Ṣé orí Ṣèyí Mákindé orí ń ta ni kò gbọ́n tí mò ń sọ. Wọ́n ń sọ fún náà olòṣì. Wọ́n fi wá pàgọ́ sun ilé ó ti sá kúrò l'Ọ́yọ́ state. Kọ́ bá sọ pé wọn ò mọ̀ nípa ẹ̀ ọ̀dẹ̀lẹ́ pé gbogbo wa. Ṣé òmùgọ̀ ni wà? So wọ́n lè wá invade Ọ̀yọ́ kí sí gọ́vnà máa mọ̀ pé wọ́n ń bọ̀. Kò ní intelligent. Ṣèbínú barracks ni gbogbo wọn dé sí. Àwọn tó fi wá pa Ìgbòho wọ́n ti dé a day before. Àwọn ìkà burúkú tòróró ó rò pé wọ́n máa rí Ìgbòho pa. Bọ̀ wọ́n ti gbà wípé ọmọ Ìgbòho ò ṣeé pa kò ṣeé pa. Kàkà kẹ́ pa Ìgbòho gbogbo ìran yín máa parẹ́ sí ni. Torí àwọn ìlú Ìgbòho ò ní gbà kẹ́ pa ọmọ àwọn lọ́wọ́. Ọ̀dẹ̀ ni yín. Wọ́n ní wọ́n sin ọba 4 sí ìlú Ìgbòho kékeré lẹ pé ni. Àwọn ọba ló dìde pé kàkà kẹ́ pa Ìgbòho á pa gbogbo yín run. Wọ́n wá ń béèrè pé báwo ló ṣe kúrò nílé lọ́bẹ̀rẹ̀ lọ́ba bẹ́ẹ̀ sì pẹ̀lú tí bàbá yẹn go through. Ó wà ní Benin ó wà ní Germany. Ṣé ká tẹ̀sán pé ilé náà ní méjèèjì tí ó lè dàbí inú ilé ẹ̀gbọ́n ní sọ́kà. Olóyè àjọkọ̀ bá máa wo múfì bá mi ẹ máa fi mí sílẹ̀ ní pálọ̀. Ó yẹ ká tún èwo lẹ tún fẹ́ wò nísìn. Ó gbárù láìkí fíìmù. A wà nù pálọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni kọ́ọ̀lù a máa wọlé gbìgì lójoojúmọ́. Tó bá ń sùn kọ́ọ̀lù tó bá jí kọ́ọ̀lù. Inú ilé ẹ̀dá ó dàbí Mẹ́kà ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹsẹ̀ ò dúró nínú bẹ̀. Ó wá wà lẹ́yìn odi. Inú tiwọ́ wá ń dùn. Ọmọ Yorùbá tó dìde fún ẹ̀ táwọn olórí burúkú yìí sọ pé àwọn máa wá dípù Quran sínú sí. Àwọn máa make sure pé àwọn gbé jihad wá bá wa. Ṣé wọ́n ti gbé jihad wá? Ṣé gbogbo ọ̀rí jihad tó gbé dé? Mo gbọ́dọ̀ sọ fún yín pé jihad ti dé. Jihad ti wà nulẹ̀. Ìlú tẹ́yẹ̀ èèyàn bá ti ń já láti gbé gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn ṣe country mọ́. But we must keep our weather eyes open on those from the west. Àwa ló ń sọ pé wọ́n gbọ́dọ̀ keep an eye on us. Yaya Bello fìyàn sílẹ̀. Mo sọ fún yín pé Yaya Bello pé wàá bè pẹ̀lú àwọn kankan nígbà tí mo wà lé 2021 bọ́ mo fìyàn sílẹ̀. Mo ṣe wá rí pé yes lóòótọ́ they are ready for us. But wọ́n wonder pé ń bó ta ní Ìgbòho. Àwọn tó yẹ pé olóṣì ni wọ́n kàn mú Ìgbòho sínú palace Aláàfin. Bomb bastard. Wọ́n náà wọ́n gbọ́dọ̀ wà very careful. Àwọn gbọ́dọ̀ ṣojú àwọn sílẹ̀ fáwọn tó wà ní west. They could do anything at any time. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Tẹ̀ wọ́n sọ fáwọn pé ẹ ti ń sọ̀rọ̀ jù. Ẹ dákẹ́ ìtẹ̀sọ títí níbo ló gbé yín dé. Tí bá ṣe 10-minute video wọ́n record ẹ̀ ní north. Bí bá ṣe 1-minute video wọ́n record ẹ̀. Because wọ́n fẹ́ rò pé àwọn máa mú kankan jáde nínú ẹ̀. Ẹ dẹ̀ lè mú kankan jáde nínú ẹ̀. Ẹ lè rí nothing mú jáde nínú ẹ̀.
àwọn irúmọlẹ̀ ẹ translate lọ́dọ̀ èdè yín, àwọn irúmọlẹ̀ ló máa bá gbogbo yín jà. Mo dẹ̀ sọ fún yẹn northerners, tẹ́ bá gbógun wá bá wa, a máa make sure pa gbógun yẹn dé Kánò. Àwa máa gbógun yẹn, a máa gbé wọnú Kánò títí dé gbogbo, a máa gbé ogun yẹn wọnú bẹ̀ wá bá yín. Ìjọ tẹ́ bá lọ gbé ogun kan wọnú ilé, tẹ́ rò pé ẹ lè gbá wá sí unexpected. Yẹn lásán fẹ́yìn pé ẹ má sùn para olùṣèlú àwọn governors yín. Nobody should be, by now, ó jẹ́ kó máa invest in security. Wọ́n sùn ni, wọ́n fowó ṣe ṣìnà. Táwọn girlfriend wọn bá pè wọ́n ní sí wọ́n mọ ìtàn wáyà síbẹ̀. Àwọn kan ní Yorùbá nation, ẹja wọnú igbó lọ, ẹ̀yin lẹ́ máa wọnú igbó kọ́ pa yín dànù. Ṣé ní weapon tẹ́ fẹ́ fi wọnú igbó ni? Wá pa gbogbo yín dànù sọ́hùn. Bí wọ́n bá tẹ̀lé àjẹsára, o gbọ́dọ̀ ní nǹkan tó máa fi dá padà. Ìwọ náà máa ní gìtá tó dá lọ́wọ́. The governors are there to do all that. Olùsí ni gbogbo wọn. Gbogbo yín pátápátá ẹ̀ ní kúre. Gbogbo ẹni tó bá ní governor ní kúre, ìwọ náà ní kúre. Ogun máa wọlé pa ẹ́ ni. Fún ìyà tẹ́ ń fáwọn èèyàn wa jẹ nínú ilé. Wicked people. Tí máa tiẹ̀ bá lè wá gbọ́ ogun ní London, tó ń gbọ́ ogun l'Amẹ́ríkà. Àwọn grandmother tàwa tó wà nílé tó lè tọ́jú nílé kọ́. Tó máa lọ sí general hospital, tó máa queue títí. Tó tún yọ fóònù mọ́ wọn lára. Ẹ ní ṣoríire. Bomb bastard. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ṣe ń defend ìlú òfò yẹn. Kí lẹ́ ń defend nínú Nàìjíríà? Kí ló wà nínú Nàìjíríà tẹ́ ń defend? Do you know the pain that people are going through on a daily basis? Oh, ká máa send owó sí wọn, £10, 20,000 naira. Mo ti send 20,000 ṣẹ́ṣọ́ tí rí. We must not take things for granted. Àwọn northerners sọ pé ká má take things for granted. Àwọn kan ní ẹ ti sọ̀rọ̀ jù kíníkan. Àwọn take wọ́n ní kọ́ máa, especially àwa west, àwa Yorùbá náà pè ní west, pé àwọn eléyìí British dẹ̀ ló tẹ̀ sọ fún wọn pé ẹ má fojú di àwọn west o. Ẹ wá fẹ́ mọ bí ta fẹ́ gbà jáde. Náà Kúnlé Afọláyan ni mí, ẹ mọ̀ pé producer ni mí, mò ń produce the film ni. Èmi àwa jókòó máa sọ fún yín pé bẹ́ẹ̀ la máa gbà jáde. Anywhere la máa gbà jáde ni. Bọ̀ èmi mọ̀ pé ta bá ti bọ́ sórí M1 ẹ máa bẹ̀ wá nígbọ́n yín. Ta bá ti jọ wà lórí M1 yẹn, lórí mọ́tò yẹn, ẹ bẹ̀ wá ànídá yín lóhùn mọ́. Torí pé the pain is just too much. Kò ń ṣe pain àná láti ìgbà tí a ti padà sí democracy òfò ní 1999 látòrí bàbá òfò Ọbásanjọ́, àwọn bàbá olè, àwọn kan ní bàbá yẹn ṣiṣẹ́ ẹ̀ ní ṣoríire. Bomb bastard. Àti Yar'Adua yẹn kú dànù. Pọ̀lọpọ̀ ìṣòwò rẹ̀ ìyẹn ti kú sí Germany. Ìyàwó ẹ̀ Túnré Yar'Adua olóṣì ó fẹ́ di president. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòwò rẹ̀ tó kígbe síta pé Yar'Adua ti kú sí Germany o. Ìyẹn lọ sẹ́ni pé Buhari kú, àkọ́rí fact Buhari dáadáa ní bọ́n Nnamdi Kanu náà ti kú. Ìyẹn mo ṣe máa ní dead or alive, àmọ́ bí ó wà láyé bó ti kú. Àwọn kan ní ká ṣe DNA, ìmọ̀lẹ́ ti máa rí DNA. Ta ló tí wà ń bẹ? Jonathan Omugo, PhD holder, ìyẹn kò mọ tí yóò ní gbogbo CBN ló sílẹ̀ fún wọn jalè títí. Ṣèbí ó lè yẹn náà ní Fáyọ̀ṣe olórí burúkú olè tó ń ṣe kéèsì lọ. Ẹ̀ ń ṣe kéèsì láti 2007. Ẹ̀yin kan bá jí búrẹ́dì nísìn ẹ da petrol sí ẹ pàdánù, ẹ̀yin olóṣì. Nígbà tí Fáyọ̀ṣe bá ń lọ ẹ ṣe da petrol sí kẹsùn náà dànù kó kú dànù, àkútúkú ẹ̀ lọ́rùn. 6 billion kíní kan billion fa kéèsì lọ fà, fake lọ bà, àrí kéèsì ṣe. Let's complete the reading. Wọ́n ní kó má fojú di àwọn west. Pé àwọn west yẹn gangan àwọn ló máa fún wa ní tough time. Britain ló sọ fún wọn pé àwọn Yorùbá yìí ẹ má fojú di wọn rárá. Torí ṣé mi lẹ ṣe rò pé èmi ni frontal tí mo mẹ́nu sọ. Àwọn kan dákẹ́ báyìí wọ́n ṣe media, àwọn kan dúró ni. Èmi ò mọ̀ wọ́n, àwọn kan mọ̀ mí. Àwọn kan dúró ni. Pé Koiki wọ́n ṣáà máa pariwo. Ẹ̀yin kò ṣe ẹ kò fáwọn ní ká tẹ̀ ṣe rí ọwọ́ díẹ̀. Ẹ mọ̀ pé ogun bẹ. Kí ni mo sọ? Ẹ mọ̀ pé ogun wà. Gbogbo tó ní wọlé nílẹ̀ Yorùbá ẹ rí pé wọ́n máa dìde. Wàá sà níbi tó ológun ti ń sa ogun. Wàá sà níbi tí ológun ti ń sa ogun nígbà tásìkò bá tó. Ẹ rò pé gbogbo àwọn kan tó wọlé ọ máa jí gbogbo wọn kọ́ dìde kọ́ jà fún wa. Wípé a lè defeat àwọn enemies wa. Wọ́n ti pọ̀ jù. Igbo enemies wa ni wọ́n. Hausa enemies wa ni wọ́n. Fulani enemies wa ni wọ́n.
kàmáì tí wàá sọ àwọn Lebanese, àwọn Chinese, àwọn foreigners, Britain, America. Do you know how many enemies ló wà lórí Yorùbá nìkan? Because wọ́n mọ̀ pé àwa gangan ni ìran ọmọ aládé. And the astrology is changing. Tó bá mọ̀ tán pé ní astrology. The world is changing. Superpower is about to rise. In another 20 years, tó bá bí bàbá anybody that kó ta sí Indian, wá pa anybody dànù. At the speed tí Indian fi ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, America ò dẹ̀ fẹ́ accept pé era tí wọ́n ti ń lọ, era ni àsìkò ni, àsìkò ni gbogbo nǹkan. Era kan máa lọ, era kan máa dìde. Era tiwa náà ti wá rí, ta fi ń pè ní Ọ̀yọ́ Empire. Ó gbọ́dọ̀ padà wá, ìbejì ni. Sọ̀tọ̀ bá wá rò pé torí pé ó wà lórí TikTok, ó ní followers, tó yẹ kó máa sọ̀rọ̀ Yorùbá nation. Ó wá rí pé ọ̀rọ̀ Yorùbá nation kan lè máa sọ mí báyìí. It's fine, no problem. Ọmọ Yorùbá nìyẹn o. Ó wà lórí social media, ó ní numbers, tó yẹ kó máa translate fáwọn èèyàn pé in tó ń ṣe wá nísìn, kápùlà àtúrò Nàìjíríà ni. Bẹ́ẹ̀ni, twins flame, àwọn èèyàn mọ̀ tán pè bẹ́ẹ̀. Ó yẹ mọ̀ pé ìbìjẹ́ kan. Wọ́n dé òmùgún pèlè ẹ̀fọ́, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Mo náà wà kan máa dífá ní gbogbo ìgbà. Àwa kan á dẹ̀ máa ṣàdúrà abẹ Jésù Kristi. Àwa kan á dẹ̀ máa rán àwọn àfáà níṣẹ́. Bẹ́ẹ̀ni, pé àní bọ́nlẹ̀ Nàìjíríà kò ní exist for a very long time. Ó kù díẹ̀. Ó máa padà dìtàn ni. Soviet Union padà dìtàn. Yugoslavia padà dìtàn. Nàìjíríà náà máa padà di tá a máa fi sọ pé nígbà kan rí. Into the straightforward ni. We get a country and we start running the new operation of bricks by brick. Torí iṣẹ́ ń bẹ ta fi ṣe pé nínú ìgbẹ́ burúkú tá a yà sílẹ̀ yìí. Tẹ̀síṣí ti ń bò. We gotta get the hell out of Nigeria. Bẹ́ẹ̀ni, America is aging. Àwọn ṣe research oríṣiríṣi lójoojúmọ́. The world is changing. Mo ní 20 years mo fún India. 20 years. 20 years. Ẹ lé wọn tì. India tẹ̀rín yẹn. 20 years ni mo fún wọn. Òun làwa ṣì wà níbi. Mo kí bàbá mi Kenny Ọ̀sà. Mo kí sister mi 777 lórí Instagram. They have suffered us for too long. And we have sacrificed for every one of them. Our hospitality, what they deny it. Lebanese wan jẹ gàba lé wa lórí nílẹ̀ wa. Lebanese. Àwọn ìlú òfò tó bá lọ. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá lọ sáwọn ìlú yẹn? The way tó máa ṣe treat yín. It's unbelievable. Àwọn mẹ́tò ìwá sílẹ̀ ń lọ bá wọn mi ṣeré díẹ̀. Done 2 hours. Mo plan pé mo fẹ́ ṣe 2 hours. Kákọ̀ ṣe 1 hour tẹ́lẹ̀ ní níta ni ká ṣe fàájì. Tí bá ní strength máa padà wá, if otherwise. Because a máa ka ìtókù lọ́la. Mo kí gbogbo ẹlẹ́nkan sí. Ọlọ́run ní fi ran Yorùbá sílẹ̀. Ní ìjọ kíjọ Ọlọ́run ní fi wá sílẹ̀. What is suffering in Yoruba? And the pain is just too much. Any kind of money. Ewa àwọn ìyá yẹn àwọn àgbàlagbà. Mama wo ẹlòmíì dá a struggle láti wọnú bus. Struggle. Ìlú òyìnbó David Juliet, thank you so much for joining. Gbà mélòó àwọn ìyá yìí kò jẹ́ kó wà pẹ̀lú wa mọ́. Kọ́kọ́ wa máa bá wa ṣeré kọ́ lọ kọ́ padà. I gotta go now. Mo kí Dizzy-Man lẹ́ǹkan sí. Gbogbo ẹni tẹ́ náwó sáṣàkẹ́. Ẹ jẹ́ ká wrap it up. Owó tó kéré ní owó tó ń wá kò ń ṣe owó tó pọ̀. Dizzy-Man ti fún ní £50. That's about 50 people ló sanwó ẹ̀yẹn ní Nàìjíríà at £1 each. Ṣẹ́gun ọ̀nà òkè ẹ̀. Ó dẹ̀ fún wa náà another £50. Pé àwọn tó ṣe rálẹ̀ Agége máa pè yín. Àmọ́ bá ṣe máa wáyà owó yẹn sí ìtẹ́ bá fẹ́ print kẹ́ print kò sí owó yẹn kọ́ lè mi máa ná. Mo níyàn kan pè mí náà mi tẹ̀ mọ́ láti April wọ́n ti send message pé káwọn fún mi ní kankan. I didn't see it. America ló wà.
imagine kí èèyàn fẹ́ fún yàn lówó láti April. Ìgbà tí mo wá rí lánàá mo kàn wá nọ́mbà kan ni mo wá rí, mo dẹ̀ send message wọn, ṣé owó yẹn ṣì wà available? A dẹ̀ sọ̀rọ̀. There were few things he told me. Àwọn ọmọ Yorùbá ń bẹ l'Amẹ́ríkà that are doing very well. Àwọn kan fẹ́ jẹ́ ní orí lọ ṣe iṣẹ́ as politician nílé, wọ́n fún wọn láyè, ibi tí kò máa sọ́mọ nìyẹn, bàbá yẹn padà sí Amẹ́ríkà ni. Genuinely àwọn kan wà lóòótọ́ tó fi lọ ṣiṣẹ́ nílé under politics nígbà tó bẹ̀rẹ̀ 1999 ẹ mọ̀ pé democracy bí àtẹ́pẹ́ we are back to things that can work. Ẹ wo Tinubu bó ṣe ń lo ọlọ́pàá. I hope pé DSS tó ń wá yìí, I hope pé kò ní máa kò tí wá nílé ju Bichi lọ because olórí burúkú ni Bichi. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. I'm gonna go now. Mr. Florence Talabi mo kí yín. Tí n bá lè dárúkọ gbogbo wa náà ni mo kí. Àfojúpẹ́ nìkankan rẹ níbí báyìí. Ẹ má wá sí platform kẹ́ wá máa sọ fún mi bàbá òfò tó wá lẹ́yìn látẹ́lẹ̀. Èmi ò mọ yẹn kankan rí o, mo máa ń sọ fún yín o. Because èmi mo mọ risk tèmi wà nù ẹ̀. Ẹ̀yin ò sí nínú risk, àwa wà nínú risk. Bọ̀ àgbà fọlọ́run pé Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. So ẹ má wá tó wá touch wa níbi tí a máa sọ̀rọ̀ sí yín nígbà míì. Ìyẹn kan ṣe máa wá tó máa sọ fún wa pé ẹjọ́ tá à ń rò lójoojúmọ́. Paris TV mo kí yín. If I can come back later, like kúkú ti mọ̀ mí, I will. But if I can't, I will not. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí. This is like the 4th program tá à ń ṣe lénìí. Back to back láti 6 o'clock. Tẹ́ bá lọ wo the first program is 6:30 iṣẹ́ ìlú láàárọ̀ ni. Kí la go wí nísìn? Aago 9. We must not stop because a máa fi nǹkan ṣàlàyé fáwọn èèyàn. Ẹlòmíì ó lè jẹ́ nǹkan kékeré ló kàn máa gbọ́ pé ọ̀nà tó dé bọ́ọ̀dẹ sọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Gbogbo ẹni tí ẹ wà concerned and worried, I understand. Kò sẹ́ni tí kò ní wà concerned pé bí bọ̀bọ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ó máa ń dẹ́rù bà wá. A ní láti bẹ̀rù. Ẹ ṣé gan ni Mr. Obanijesu. Wọ́n ní we are taking the risk together. We will get there. And we will be free. In Jesus' name. Àwọn tó lọ náà, it's just that it's a bit of misunderstanding. Wọ́n ò ní understanding ni. Ẹ ti gba country. Kí lẹ́mí ìgbà ti gba country? Gba country tí kò sí any operation kankan. Ṣé báyìí gba country ni? So, mo kí ẹ̀gbọ́n mi Ọmọgbọ́lá àwọn ọba. Ẹ jẹ́ kí n lọ bá ọmọ mi ṣeré. So, mo kí gbogbo ẹlẹ́nkan. Mo kí mọ̀ sí mi. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. If you're not clear about anything, look, I am accessible. Á pè mí á sọ̀rọ̀. Koiki ò bá má ṣe bẹ́ẹ̀. Ọmọ tó ń gbọ́ràn ni mí o. Mo sọ fún yín pé lórí ìjàngbara mo wojú ṣe o, and I'm very strict on that. Mom sí mi wà lórí program wọ́n gbọ́ mi. Every day ni mom sí mi má sọ yẹn. But like I said, ọmọlúàbí ni wá. But lórí ìjàngbara kò sí mercy because we are dealing with criminals. Táwọn olóṣèlú wa bá support wa lálẹ́ tí mo rí evidence ẹ̀ má dọ̀bálẹ̀ fún gbogbo wọn, màmá bẹ̀ wọ́n, màmá ní kó má bínú ni. Mo kí gbogbo alẹ́ kan sí Yorùbá nation not going back. Ó rán yẹn lá máa sùn just in case I don't come back. And if I come back, that means ẹ̀yin tẹ́ bá ti sùn ẹ máa wò ní on the other side. Ṣé láìkí ara àwọn kan tí easy fi ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà, mo kàn tún bẹ́ẹ̀ lè pàdé ni. Ó dá tí èèyàn bá wà nígboro translation kìíní ni ló sẹ́ndẹ̀ sí mi kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń struggle gan nílé, we understand. Ọlọ́run á ṣe ní kíákíá. Kò sówó ta lè fún yín tó lè dàbí. Wallahi kò sówó ta lè bá fún yín ní 1 million kò lè dàbí. Freedom yẹn gangan la need. Freedom yẹn. Ẹ ṣe gan ni Dizzy Man. Àrólé Odùduwà ó ti faṣẹ́ lọ ó ti lọ fa gbòòrò. Mo kí gbogbo ẹ̀yin Uber driver, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ránṣọ, ẹ̀yin tailor, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Kò outfit tẹ́ bá wọ̀ tí kò dá níjọ rally. Kò ń ṣe tó ẹ̀ bá lè ra outfit kódà bẹ́ẹ̀ lè wọṣọ Yorùbá nation gan tó jẹ́ aṣọ ìbílẹ̀ yín. Ẹ̀ka pọ̀ ká jáde. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Bye for now.
àkántẹ̀mù àbí Koiki má lọ àkántẹ̀mù ẹ kí n kà lórí èèyàn mélòó ló mọ̀ lórí àròlé máa ń fún àwọn èèyàn ní 5,000 tó bá lè kántẹ̀mù èmi náà mọ̀ the second part yẹn èyí tó máa ní mo jẹ́jẹ́ mo ò lè kà yẹn so èmi náà ní yé jẹ́ £5 àbí 5,000 naira so I wish I can be doing all that but n tí wà lórí mi ti pọ̀ ju kí n tún máa ṣe give away àwọn tó ń ṣe they are trying I don't know how they do it I can't do it you know ẹ ṣe gan ni bẹ́ẹ̀ni all we need is freedom you know freedom is better than money I'm telling you èèyàn mélòó la fi fún lówó government ló máa fún gbogbo wa lówó ló máa support wa lọ́jọ́ iwájú mo kí gbogbo wa iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga falẹ̀rí ìgbàgbọ́ wa ní pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ kájọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dédé bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ yẹ lọ́mọ òṣèré ẹ kórí bẹ́ẹ̀ mò ń gbádùn sísítà mi òun ni mò ń wò kí n tó wá bẹ̀rẹ̀ program tèmi ẹ jẹ́ kí n lọ jókòó kí n máa fẹsẹ̀ sókè kí n máa wo ṣọ́ ẹ kórí bẹ́ẹ̀ lọ mo kí gbogbo àwọn medias wa náà mo kí Yorùbá World Media mo kí everybody Oòduà gbé wa kò ní gbé ọ̀dà rẹ̀ ẹ má dalẹ̀ ó bẹ́tà kẹ́ má bá wa ṣe ẹ má dalẹ̀ ẹ má wá despise ẹ fẹ́ gbọ́n kan tá à ń ṣe ẹ Ìdárayá Koiki sáré sọ díẹ̀ fún mi bẹ́ẹ̀ ẹ nídìí gbogbo yẹn nídìí gbogbo rárá you know Akim Ọlárẹ̀wájú mo kẹ́yìn tẹ́wà ní this side mo kẹ́yìn tẹ́wà lórí Twitter ṣe Twitter torí àtẹ̀ráyè ṣe Twitter bọ́ mo wà lórí Twitter live bá ṣe Twitter space mo kẹ́yìn tèmi o gbogbo yín náà ni tèmi o gbogbo yín rò pé ẹ tún lọ sáwọn platform mi èyí tèmi náà lẹ́jẹ̀ wàhálà ìṣọ́ ẹ kórí pé ó ṣe máa wà títí ó sì lè wà títí di 11 ìyá yẹn Ọlọ́run ló bá ń ṣàánú ẹ̀ wá dẹ̀ máa mú gàrí bí ọmọ Jẹ̀bú má tẹ̀ bèrè pé ṣé Jẹ̀bú ni yín ni tẹ́ wá láìkì gàrí tó tó yìí Abiodun George mo rí ẹ ń bẹ ìyẹn mo ṣe máa fi sáré ka kọ́mẹ́ǹtì yìí báyìí bàbá mi Sunday Ògúnṣọlá mo kí yín Ọlọ́run á kó wa yọ that is the right word ẹ jẹ́ ká túbọ̀ máa bẹ Ọlọ́run dáadáa David mo kí ẹ Àbáyọ̀mí mo kí yín Ọlájàyí Kenny Bride gbogbo Libya òun ló di Libya mú kí ní tẹ̀ ń kọ́ Àjàlá ṣówó òkè mo máa gbúrò ẹ̀ for a while Kenny Bride kò ń ṣe Mr. Ọlájàlá ní Ọ̀jàlá kan náà ní Libya àbó ti padà sí Nàìjíríà ni àwọn tó wà ní Dubai tẹ́lẹ̀ táwọn náà máa ń gbádùn táwọn náà wà níbi tó wà òkè wọ́n rí ní ìwé gbogbo wọn everybody wọ́n ti padà sí Nàìjíríà at least àwọn èèyàn tẹ̀ fi Dubai yẹn fi ń bọ̀ àṣírí ara máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀ ẹ̀rẹ̀ owó ìlú yẹn náà tó bá sì sẹ́ndẹ̀ sí Nàìjíríà á gara díẹ̀ gbogbo wọn ò rí ní ìwé wọn àwọn èèyàn ti padà sílé bó mo bẹ̀ yín ẹ má lọ Vietnam mo ẹ jọ ẹ má lọ Vietnam route yẹn ò dá rárá route yẹn kò ń ṣe route fọmọ Yorùbá ẹ sì lè máa nọ́bò míì but Vietnam ẹ má lọ bẹ́ẹ̀ kò dá rárá mo kí gbogbo alẹ́ nǹkan sí ọ Spark Lazy good night thank you so much every single one of you ẹ̀yin beautiful sisters mi ẹ mọ̀ pé mo like gbogbo yín Ọlọ́run àbá wà pẹ̀lú yín gbogbo ẹni tó ń ṣe birthday Ọlọ́run àwa pẹ̀lú yín àwa tá a ṣe birthday náà Ọlọ́run àwa pẹ̀lú wa gbogbo àwa tí à ń palẹ̀mọ́ fún wọn ní bàbá wa kan náà wà ní London bàbá wa nínú Olúwa kan Ọlọ́run àbá ń gbàdúrà gbogbo wa ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà bá ṣe ń ṣe yá aláò ẹ jẹ́ ká máa ṣe yá sàláò yá lẹ́sẹ̀ ká dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ ká dẹ̀ máa sọ fáwọn èèyàn pé ọ̀nà àbáyọ náà ni pé ká máa lọ kò jù bẹ́ẹ̀ lọ Yẹmí Fátókì mo kí ẹ brọ́dà mi kó àdúró tì mí o gbogbo ẹ̀yin tẹ̀ ń náwó sí wa pé Koiki àní kó pọ̀ ìwọ náà gbà kó fi ṣe fáwọn staff ẹ kó dẹ̀ lè fi tọ́jú gbogbo àwọn fámìlì ẹ̀ tí ó náà ní lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín mo sọ fún yín pé ibi tó bá jókòó pé wọ́n máa negotiate Yorùbá nation wọ́n máa fi clause sí èmi ni máa kọ́kọ́ pariwo ẹ̀ síta ibi tí bá jókòó tí bá gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan tó máa affect wa I will come out and I will say it àwa ti kọjá stage yẹn orúkọ tèmi bẹ́ẹ̀ ṣe ń pè yẹn káàkiri àgbáyé kò ń ṣe Koikimedia Koikimedia inú tèmi náà máa ń dùn owó mi lórí pé bọ̀ ká gbalẹ̀ yẹn tán èmi náà wá jókòó series of books àwa máa kọ́ díẹ̀díẹ̀ èmi náà wá bẹ̀rẹ̀ sí pawó gbogbo videos mi à transform ẹ̀ à máa fún yín lọ́fẹ̀ẹ́ Waris Jinadu mo kí wọ́n America o good night Aziz gbogbo America Aziz Texas torí Aziz California náà dẹ̀ wà New York mo kí yín o mo kí gbogbo ọmọ Yorùbá nílé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà the pain is much but let's hold on for now a máa cross all those yẹn ó máa wà painful wà á máa délẹ̀ lérí Abdullahi máa kàn sí ẹ gbogbo yín pátápátá
ọwọ́ mi lókè o. Good night.